Gani nínú àkọ́bù òkèlè ìròyìn tó jáde lójúmọ́ tòní lórí òfin ilé ìjọba àpapọ̀ mọ̀ ṣe wípé kò sí iṣẹ́ kò sówó. Ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ NLC náà ti kín ẹgbẹ́ ASUU lẹ́yìn lórí ìwòsànìràn wọn bó ló ti jẹ́ kíríjìngbìn ròyìn ń bọ̀ lórí ẹ̀ lójúmọ́ tòní. Abọ́lájí Gani wọ́n ní pé látàrí epo tùrọ̀tùrọ̀ tó pọ̀ lọ́jà báyìí lórílẹ̀‐èdè Nàìjíríà gómìnà kan dúnkokò láti gbójú agan sí àwọn onílé epo tí wọ́n ń ta epo tùrọ̀tùrọ̀ fún àwọn aráàlú. Ìròyìn ń bọ̀ lórí ẹ̀ lójúmọ́ tòní. nínú ìròyìn míì tó jáde lágbónú ètò ẹ̀kọ́ lójúmọ́ tòní Gani wọ́n ní àwọn ìgbìmọ̀ amúṣẹ́yẹ ẹgbẹ́ àwọn olùkọ́ni ní àwọn iléèwé fáfitì gbogbogbò lábẹ́ ẹgbẹ́ ASUU ó ní wọn yóò mọ̀ sọ ibi tí orí mọ̀ ń bẹ́sẹ̀ wọ́n rè lọ́jọ́ ìsinmi níbi ìpàdé kan tí ó mọ̀ wáyé kí ni à ń pẹ̀kẹ́lù níbi ìpàdé ọ̀hún níbi ẹgbẹ́ ASUU sọ pé ẹ wò ó a ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ìwòsàn níran ni bó ló ti jẹ́ kíríjìngbìn ròyìn bọ̀ lórí ẹ̀ lójúmọ́ tòní. Abọ́lájí Gani ìròyìn míì tó jáde lójúmọ́ tòní wọ́n ní pé ǹjọ́ jẹ́mọ̀ wípé ìwà àjẹbánu ká máa fipá máa ní ìbálòpọ̀ pẹ̀lú ẹlòmíì ǹjọ́ jẹ́mọ̀ pé ara ìwà àjẹbánu ni àjọ ICPC ló sọ bẹ́ẹ̀. Ìròyìn ń bọ̀ lórí ẹ̀ láàárọ̀ yìí. bákan náà nínú ìròyìn Punch tó jáde lójúmọ́ tòní Gani Àtíkù táwọn tó bí wọ́n máa bẹnu àtẹ́lu ìjọba àpapọ̀ ọgbà bẹ́ẹ̀ ni Shettima pé àníṣe Tinubu ló kàn Tinubu ló lè ṣe é. Ìwé ìròyìn Punch ló kọ jáde kíríjìngbìn ìròyìn bọ̀ lórí ẹ̀ lójúmọ́ tòní. Ìròyìn míì tó jáde láàárọ̀ yìí Abọ́lájí Gani wọ́n ní ìjọba ìpínlẹ̀ Edo bẹ̀rẹ̀ mímọ́ kó gbogbo àwọn tí wọ́n jẹ́ atẹ́wọ́gbọrẹ kúrò lójú òpópónà tó ṣe kókó ní ìpínlẹ̀ náà. Ìròyìn ń bọ̀ lórí ẹ̀ lójúmọ́ tòní. bákan náà nínú ìròyìn míì tó jáde lójúmọ́ tòní kí n gba ìpínlẹ̀ Ọ̀ṣun lọ Gani wọ́n ní látàrí gbèsè tí ìpínlẹ̀ Ọ̀ṣun tí wọ́n mọ̀ jẹ wọ́n ní àwọn kọngílá onímọ̀ wá ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun relé ẹjọ́ o lórí pápákọ̀ òfurufú ìpínlẹ̀ ọ̀hún bò ló ti jẹ́ ẹ̀wọ̀n nǹkan fìdílé kíríjìngbìn ròyìn ń bọ̀ lórí ẹ̀ lójúmọ́ tòní. Ìròyìn míì tó jáde láàárọ̀ yìí Abọ́lájí Gani wọ́n ní àjọ òríwà dúnkokò láti wọ́ ìjọba àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà lọ sílé ẹjọ́ tó ń gbé ẹ̀sùn ìwà ọ̀daràn lágbàáyé ICC lórí ìṣekúpani bí ẹni pàjábọ̀ kò tó ń wáyé tó ń ti ìjínigbé ní ẹkùn gúúsù láòrùn ilẹ̀ yìí. Ìròyìn ń bọ̀ lórí ẹ̀ láàárọ̀ yìí. nínú ìròyìn míì tó jáde lójúmọ́ tòní náà lórí fífọ epo gbàrọ̀ gùdù Gani ìpínlẹ̀ Rivers mọ̀ ti jẹ́jẹ́ pé ẹni agbójú okùnlé ò jẹ́ ni agbá o. Ọ̀kan lára àwọn ọmọlẹ́gbìmọ̀ aṣojúṣòfin tí ń lọ́wọ́ nínú mímọ́ fọ epo gbàrọ̀ gùdù àwọn ṣetán láti gbé e gbóná fún tálẹ́ni ọ̀hún ẹ̀wọ̀n nǹkan fìdílé ẹ̀kúnrẹ́rẹ́ ń bọ̀ lórí ẹ̀ lójúmọ́ tòní. lórí ọ̀rọ̀ gómìnà ìpínlẹ̀ Rivers tó mú wá tẹ̀ náà mọ̀ tún ní Gani wọ́n ní àwọn ọ̀nà ìpínlẹ̀ Rivers dúnkokò láti ṣe ìfẹ̀hónúhàn elémọ́sẹ́lẹ̀kẹ̀ tako gómìnà Wike lórí ẹ̀sùn pé níṣe ni gómìnà ló ń gbélẹ̀kùn àwọn iléeṣẹ́ kan tìpa ní ìpínlẹ̀ náà. Ìròyìn ń bọ̀ lórí ẹ̀ láàárọ̀ yìí. bákan náà nínú ìròyìn míì tó jáde lójúmọ́ tòní Gani wọ́n ní ẹni tó máa jẹ́ àgbà ọ̀jẹ̀ afigègé bẹ́ẹ̀ lówé lọ́wọ́jà fún ẹ̀tọ́ ọmọnìyàn nílẹ̀ Nàìjíríà òun ló mọ̀ ti sọ wípé wò ó kò sí nǹkan tó mọ̀ kan hàn nípa bóyá ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà àti igbákejì rẹ̀ àtàbẹnu gangan wípé ibì kan náà àbí kan náà ni wọ́n jọ ń ṣe. Ohun tó kàn mí gbọ̀ngbọ̀n rèé o kí ni nǹkan tí ẹni ọ̀hún sọ tá lẹ́ni ọ̀hún ẹ̀kúnrẹ́rẹ́ ń bọ̀ lórí ẹ̀ lójúmọ́ tòní. ẹ jẹ́ mọ́ ṣe bẹ́ẹ̀ kí n kojúmọ́ ká mọ́ kí n kó ojúmọ́ ká sì mọ́ kí n kó ojúmọ́. ìkànnì yìí ń fẹ́ de à ń kí tẹ̀ṣọ́ bẹ́ẹ̀ là ń kí tológun ká mọ́ kí n káàbọ̀ sórí ìròyìn ọ̀yẹ̀là láàárọ̀ yìí ètò kíka ìwé ìròyìn ojoojúmọ́ lẹ́wà rè lédè Yorùbá níkànnì tiwantiwa 102.5 FM Ìjàgbó ní ìpínlẹ̀ Kwara kámọ́ kí n káàbọ̀ lóko olóòtú àgbà fún gbogbo ètò tí ń jáde ní ìkànnì yìí Alhaji Yemi Zubairu tìmí tí ń tòótọ́ Abọ́lájí Abdulrahim lóko tẹ́mi jẹ́ akínyẹn kó ojúmọ́ láàárọ̀ tòní. ẹja tún máa kí n kó ojúmọ́ lápá bí láàárọ̀ yìí ká máa kí n kó ojúmọ́ mọ́ ká máa kí n tẹ̀ṣọ́ ká máa kí n tológun torí pé bí ojúmọ́ bá
àákíní kó ojúmọ́ ní obi ojúmọ́ bá sì má báyìí olóko agboko lọ bẹ́ẹ̀ ni olódò agbodò lọ ọlẹ́nìkan ní jí tí gbé àgbọ̀dọ̀ dání àákíyẹ tún káàbọ̀ sórí ọ̀tún ètò yín ètò ọ̀yẹ̀là láàárọ̀ yìí ètò kíkà ìwé ìròyìn ojoojúmọ́ ẹlẹ́wẹ̀lẹ́ lédè Yorùbá láti iléeṣẹ́ rédíò TNT 102.5 FM tiwantiwa Ìjágbó ní ìpínlẹ̀ Kwara níbi òní ṣe jẹ́ ọjọ́ kẹtàlélógún nínú oṣù kẹjọ oṣù Ògún 2022 tèmi tí ń tòótọ́ Ibrahim Ganiyu ló kọ̀ mí kíbla kí oníṣẹ́ ọmọ ṣe nǹkan bẹ́ẹ̀ ni kúrò láàánú wa àtàwa tí wọ́n ṣàánú fún mú kí yín o àpò ojúmọ́. Abọ́lájí Gani ṣé yóò bá bọ̀ wọ́n níbi tí yóò bá pẹ́ ni. ẹnìkan máa pẹ́ṣẹ́ o. Oṣoorí rèé ó dà o. bá mi. Jẹ́ kí n bẹ̀rẹ̀ nínú ìròyìn Punch tó jáde lójúmọ́ tòní wọ́n ní pé gómìnà ìpínlẹ̀ Rivers Ẹ̀sìn Wike ló ti jẹ́jẹ́ láti fi pẹ́ńtò gbé àwọn wọn ní ilé epo tùrọ̀tùrọ̀ tí àwọn kẹtí wọn lọ́pàá epo tí wọ́n máa ń tà fún àwọn aráàlú ní ìpínlẹ̀ náà o. Olórí òṣìṣẹ́ lọ́fíìsì gómìnà ìpínlẹ̀ Rivers olóyè Emeka Woke ló sọ̀rọ̀ yìí pé kò sí bí ìbàlórúkọ jẹ́ sí lè pọ̀ tó tí ó lè dá ìjọba ìkọ̀ láti má gbé ẹnìkan tó fẹ́ tó ń sojú àwọn ènìyàn lu Port Harcourt ní ìgbìmọ̀ asòfin ilẹ̀ yìí ọ̀gbẹ́ni Chinyere Igwe lọ sílé ẹjọ́ ẹni tí wọ́n fi ẹ̀sùn wípé níṣẹ́ ni ìjọba ìpínlẹ̀ Rivers ló mọ̀ títí ilé epo rẹ̀ pàbá yìí látàrí ẹ̀sùn mímọ́ lọ bẹ́ ọ̀pá epo tí wọ́n mọ̀ fi kan ọ̀nàrẹ́bù náà wọ́n ní ẹjọ́ lórí ẹ̀ka gómìnà náà olómọ̀sọ̀rọ̀ ìdí àná níbi ètò kan eléyìí tó wà nínú Port Harcourt o gẹ́gẹ́ bí wọ́n ṣe fìlédè wọ́n ní pé níṣe ni ìwádìí fi hàn pé aṣòfin gangan olómọ̀ lọ́wọ́ nínú abẹ́ ọ̀pá epo ní ìpínlẹ̀ náà gẹ́gẹ́ bí gómìnà Wike ṣe wá fìlédè ó ní òun ti ń gbọ́ tí wọ́n ti ń lọ káàkiri pé níṣe ni òun mọ̀ọ́mọ̀ ti ilé epo àwọn kan nítorí pé níṣe ni wọn ò ṣe àtìlẹ́yìn fún òun láàkó tó lọ díje dupò ààrẹ lábẹ́ ẹgbẹ́ òṣèlú PDP nílùú Àbújá ó ní ó rí bẹ́ẹ̀ o kò rí bẹ́ẹ̀ ìwádìí táwọn ṣe fi hàn pé aṣòfin gangan lọ́wọ́ nínú abẹ́ ọ̀pá epo ní ìpínlẹ̀ náà tó yẹ pé níṣe ni wọ́n ń tẹ epo tùrọ̀tùrọ̀ fún àwọn aráàlú tí yóò sì fajú balẹ̀ ẹjọ́ bí wọ́n ti parí ìwádìí wọn. bákan ẹ máa nínú ìwé ìròyìn Daily Post. ẹ jẹ́ kí nínú ìwé ìròyìn Daily Post tó Punch náà kọ ìròyìn ọ̀hún tó fi mú ìwé ìròyìn Vanguard wọ́n ní àwọn ìgbìmọ̀ aláṣẹ àti àwọn ìgbìmọ̀ amúṣẹ́yà àjọ gbé àwọn olùkọ́ni láwọn ilé ìfàfitì gbogbogbò ilẹ̀ Nàìjíríà ASUU ó ní wọ́n mọ̀ pàdé ní ọjọ́ ìsinmi ọjọ́ 28 oṣù kẹjọ ọdún tá a wà nínú ẹ̀ yìí láti fi lè gbé ìgbésẹ̀ bóyá wọ́n mú àsọ̀rọ̀ dé bá ìwòsàn wọn tàbí kí wọ́n tẹ̀síwájú nínú ìwòsàn tí wọ́n gùn lé ọ̀hún. wọ́n ní pé lára àwọn ìgbìmọ̀ amúṣẹ́yà ẹgbẹ́ àwọn olùkọ́ni ní àwọn ilé ìfàfitì gbogbogbò eléyìí tó mọ̀ bá àwọn oníròsọ̀rọ̀ ní àná ọjọ́ Ajé jẹ́ kí ó di mímọ̀ wípé ìpàdé náà ó ní yóò mọ̀ wáyé o ní láìpẹ́ láìjìnà. bákan náà ló jẹ́ kí olóògbé pé ìpàdé eléyìí tó wáyé yìí ó ní yóò wáyé ní olùlé ẹgbẹ́ wọn tí wọ́n bẹ ní fáfitì tìlú Àbújá gẹ́gẹ́ bí àrígbámíròyìn. wọ́n ní pé ẹgbẹ́ ASUU ní ẹ̀mọ́ tẹ̀síwájú tí wọ́n sì ń dún mọ̀húrúmọ̀ mọ́ ìjọba àpapọ̀ Nàìjíríà níbi ìjọba àpapọ̀ ní sọ pé wò ó kò sówó kò síṣẹ́ kò sówó bẹ́ẹ̀ ni ẹgbẹ́ ASUU náà sọ pé a ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní o àní kílẹ̀ tí ì rí inú ìwé ìròyìn Punch lọ́múka o ẹgbẹ́ ASUU ṣe ìpàdé lọ́jọ́ ìsinmi ọjọ́ 28 oṣù tá a wà nínú èyí láti fi lè mọ bóyá wọ́n tẹ̀ wájú náà ìwòsàn ìrìnà wọn ni tàbí wọ́n ṣẹ̀wélé Punch ló kọ jáde àwọn ìwé ìròyìn kù náà wọ́n fi káńkó láàárọ̀. bákan náà nínú ìwé ìròyìn Daily Post tó jáde lójúmọ́ tòní Abọ́lájí wọ́n pe látàrí àwọn ọ̀rọ̀ kan tí a máa ń sọ sí ọ̀jìnmí amúlẹ́numú ní gègé ní ọ̀jìnká ìpè Wọlé Ṣóyínká gangan olómọ̀ fi ààrẹ Muhammadu Buhari jẹ́ Wọlé Ṣóyínká ti sọ̀rọ̀ jáde láàárọ̀ yìí àwọn tí wọ́n máa ń bẹnu àtẹ́lù ó ní ẹ̀wò dẹ̀dẹ̀rẹ̀ ní ẹ̀mọ́ nǹkan kan ẹ̀já dọ̀gbọ́n báyìí ní ọ̀rẹ́ kẹrìnwín. wọ́n ní pé ọ̀jìnmí amúlẹ́numú gègé ní ọ̀jọ̀gbọ́n Wọlé Ṣóyínká olómọ̀ ti bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ kò bá kùn gbé kò bẹ́tire fún àwọn èèyàn tí wọ́n ń bẹnu àtẹ́lù fún pé níṣe olómọ̀ fi ààrẹ Muhammadu Buhari jẹ́ ẹgbẹ́ ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà ní ọdún 2015. ọ̀jọ̀gbọ́n Ṣóyínká sọ fìlédè pé àwọn ènìyàn tí wọ́n sọ pé òun gangan lòun mọ̀ fi ààrẹ bù ó ní wọn mọ̀ nǹkan tí wọ́n sọ tí yẹ dẹ̀dẹ̀rìn òpònú dánidáni. wọ́n ní ọ̀jọ̀gbọ́n Wọlé Ṣóyínká olómọ̀ fìlédè o ìpè àwọn òbí àwọn èèyàn tí wọ́n ń bẹ náà tẹ́lẹ̀ òun gangan àwọn gangan ló mọ̀ ẹ̀ kí wọ́n máa tọrọ àforíjì lọ́wọ́ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà fún wípé wọ́n fi ẹni tí kò káàtó wọ́n máa dìbò fún gẹ́gẹ́ bí ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà. ọ̀jọ̀gbọ́n Wọlé Ṣóyínká ló fọ́
ọ̀rọ̀ ìlànà láàkó tó ń kópa tó léṣe mọ́ọ̀mọ́ràn kan ní Èkó eléyìí tí wọ́n fi léde o gẹ́gẹ́ bí ọ̀jìnì wọn ṣe fi léde òní bí àwọn èèyàn bá wọn bẹnu àtẹnu kó gẹ́gẹ́ lòún mọ̀ fi Buhari sọ̀rọ̀yè gẹ́gẹ́ bí ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà ó ní wọn ò mọ nǹkan tí wọ́n ń sọ gẹ́gẹ́ mọ̀ ní dẹ̀dẹ̀rìn nínú ẹni tó bá lè máa sọ pé òun gangan òun lòún fi ààrẹ Muhammadu Buhari jẹ oníṣòwò gangan lòún lọ sínú yàrá ẹnì kọ̀ọ̀kan láti lọ mọ kàǹpẹ́ máa ṣèpolongo pẹ́ dìbò fún Buhari bóun bá ti ṣe bẹ́ẹ̀ ní ọdún 2015 gangan lòún mú ọwọ́ ẹnì kọ̀ọ̀kan láti fi máa ẹ̀ka ní tí wọ́n ń dẹ̀bi ròun gẹ́gẹ́ pé òun fi ààrẹ Buhari jẹ lórílẹ̀‐èdè Nàìjíríà bẹ́ẹ̀ bá kà ẹ máa lọ sínú ìwé ìròyìn Daily Post kẹ́ lọ ka làbárẹ̀ láàárọ̀ yìí bẹ́ẹ̀. Ó dá nínú ìwé ìròyìn Punch tó jáde Daily Post àti àwọn ìwé ìròyìn míì lágbónú ètò ẹ̀kọ́ náà mo sì tún wà lójúmọ́ tòní ẹgbẹ́ àwọn olùkọ́ni ní àwọn iléèwé fáfitì gbogbogbò lábẹ́ ẹgbẹ́ ASUU sọ pé ẹ wò ó àwọn ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ìwò sẹ́lẹ̀rán ni o ẹ̀yin ọmọ Nàìjíríà pàtàkì ẹ̀yin akẹ́kọ̀ọ́ ní àwọn iléèwé fáfitì gbogbogbò lẹ́yìn ẹ̀ tí ì rí nkẹ́kẹ́ wọ́n ní ẹgbẹ́ òṣìṣẹ́ NLC onímọ̀ ti kí ẹgbẹ́ ASUU lẹ́yìn lórí ìgbésẹ̀ tí mọ̀ gbé lẹ́yìn tí ìjọba àpapọ̀ ti sọ wípé wò ó gbogbo ìgbà tí ẹgbẹ́ ASUU fi ń wo sẹ́nìràn kò sí owó kankan táwọn mọ̀ sọ fún wọn láti inú oṣù kejì èyí ló mú kí ẹgbẹ́ ASUU náà sọ pé ìjọba àpapọ̀ ìgbésẹ̀ tẹ́ fẹ́ mọ̀ gbé ọ̀wọ́n mọ̀ jẹ́ ìgbésẹ̀ kò mọ̀ tọ́ bẹ́ẹ̀ bá kọ̀ tẹ́ sọ pé ẹ̀ ní san àwọn owó tẹ́ ẹ jẹ nígbà tí àwọn fi ń wo sẹ́nìràn àwọn náà mọ̀ ní padà sẹ́nu ètò ẹ̀kọ́ ẹgbẹ́ àwọn òṣèré NS sọ pé àwọn kí ìgbésẹ̀ ẹgbẹ́ ASUU lẹ́yìn o lórí ọ̀rọ̀ kan tí ẹ mọ̀ sọ ọ̀hún wípé ìjọba àpapọ̀ gẹ́gẹ́ ló yẹ kó ṣe ojúṣe rẹ̀ pẹ̀lú wíwá ojútùú sí ìbéèrè tí ẹgbẹ́ ASUU tí ẹ mọ̀ ń béèrè fún nítorí pé ẹ̀tọ́ wọn ní mọ̀ ń jà fún o ẹgbẹ́ ASUU onímọ̀ tó sọ pé àwọn yóò ṣe ìpàdé lọ́jọ́ ìsinmi bóyá àwọn yóò tẹ̀ wájú nínú ìwòsàn àwọn ni o tàbí àwọn yóò ṣẹ̀wélé bẹ́ẹ̀ bá fẹ́ ka ìròyìn náà lẹ́kùnrẹ́rẹ́ ẹ mọ́ lọ sínú ìwé ìròyìn Daily Post Punch ìwé ìròyìn Vanguard àti àwọn ìwé ìròyìn míì tó jẹ́ tilẹ̀ wa wọ́n fi káàkó ní láàárọ̀ tòní. bákan náà nínú ìwé ìròyìn The Guardian tó jáde láàárọ̀ yìí Abọ́lájí wọ́n ní pé ó tó 50 àwọn atẹ́wọ́gbọrẹ nínú èyí tá a ti rí àwọn tó jẹ́ pé níṣe onímọ̀ ní àwọn ọpọlọ tí wọ́n wà ní ojú òpópónà ní ìlú Benin tí ìjọba ìpínlẹ̀ Edo tí wọ́n mọ̀ àti kó kúrò báyìí tí ìsinú àtúnṣe bá ìgbé ayé wọn ní àwọn èèyàn onímọ̀ kó kúrò ní agbègbè GRA nílùú Benin àtúnfimọ́ àwọn ìgbè kan eléyìí tí wọ́n pè ní ẹgbẹ́ Ihama agbègbè Bandre àti òpópónà Sapele tó fi mọ́ Ring Road ní ìlú Benin gẹ́gẹ́ o wọ́n ní ètò ọ̀hún gẹ́gẹ́ ó ní ìjọba ìpínlẹ̀ Edo ní wọ́n mọ̀ ṣe àgbékalẹ̀ rẹ̀ lábẹ́ iléeṣẹ́ kan tí wọ́n pè ní iléeṣẹ́ tó ní ìdàgbàsókè àwùjọ ní ìpínlẹ̀ náà wọ́n ní níṣe ni àwọn àjọ ẹ̀ṣọ́ aláàbò ni wọ́n lọ káàkiri òpópónà lábẹ́ ètò kan tí wọ́n gbé kalẹ̀ tí wọ́n pè ní Operation Plan Edo wọn láríjà ètò náà ó ní láti fọ ìlú Benin mọ́ níbi tí wọ́n lè pe ní ṣe yàn ó lè jẹ́ pé wọ́n máa ń dọ̀tí tí gbogbo òpópónà tó mọ àtẹ́wọ́gbọrẹ làwọn náà ti ń ba òpópónà gangan jẹ ìdí gangan rèé tí wọ́n fi kún ọ lọ sí ibùdó kan tí gómìnà ìpínlẹ̀ Edo Godwin Obaseki tó mọ̀ ti kọ́ sọ́tọ̀ fún ẹgbẹ́ ìfìlẹ̀ wọn ní àwọn èèyàn òun ni ti wá kó lọ sí ibùdó tó ṣe báyìí lójú náà ti tún láti mú ìgbé ayé wọn kó tún bẹ́ sọ èsì ní ìpínlẹ̀ náà bẹ́ẹ̀ bá kà á ẹ máa lọ sínú ìwé ìròyìn The Guardian kẹlọ kalabari. bákan náà nínú ìwé ìròyìn Punch tó jáde lójúmọ́ tòní Gani wọ́n ní kọ́ngí tó mọ̀ dẹ́kun ló gba iṣẹ́ kì í ṣe pápákọ̀ òfurufú MKO Abiola International Airport tí ń bẹ ní ìlú Ọ̀ṣun ní ìpínlẹ̀ Ọ̀ṣun JM&AS Limited onímọ̀ ti kọ ìwé lọ́sọ́dọ̀ ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun pé ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun ẹ̀yà asan gbèsè tẹ́ ẹ̀ mọ̀ dí àwọn wọn ní pé owó ọ̀hún lọ bí 572 mílíọ̀nù náírà 570.2 million naira onímọ̀ tó pé kọ̀ǹgílà mọ̀ pé ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun onímọ̀ dí àwọn wọn ní pé tàbí bẹ́ẹ̀ kọ́ ni àwọn ṣetán láti wọ́ ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun lọ́lé ẹjọ́ wọn ní pé iléeṣẹ́ ọ̀hún olófin ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun ní gbèǹdéke ọ̀sẹ̀ méjì péré láti fi san gbèsè náà lẹ́yìn ìwádìí kan tó jẹ́ kí ọdún pé wáwẹ́kọ̀ òfurufú ọ̀hún onímọ̀ ti fà lé iléeṣẹ́ ọmọ ológun ojú òfurufú lọ́wọ́ látọwọ́ gómìnà Adégbóyèga Oyètọ́lá wọn ní pé agbẹjọ́rò fún iléeṣẹ́ náà ọ̀gbẹ́ni JJ Usman tó jẹ́ amòfin àgbà ní lẹ́tà kan tó kọ sí gómìnà tó sì fi ẹ̀dá rẹ̀ ṣọwọ́ sí àwọn oníròyìn ìyún ìwé ìròyìn Punch nínú Ìbàdàn ní ọjọ́ Ajé olómọ̀ korojú lórí gbífa pápákọ̀ òfurufú náà lé iléeṣẹ́ ọmọ ológun ojú òfurufú lọ́wọ́ tí wọ́n sì jẹ́ kí ó dúpẹ́ pé ìpínlẹ̀ tí ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun mọ̀ gbé ó jẹ́ ìgbésẹ̀ kò tọ́ fún ìdí èyí bẹ́ẹ̀ bá mọ̀ wípé ẹ̀fà lẹ́lòmíì lọ́wọ́ gbèsè tẹ́ ẹ̀jẹ̀ àwọn ẹ̀san o inú ìwé ìròyìn Punch ẹ̀ka ìròyìn náà ń bẹ̀ falafala láàárọ̀ tòní. bákan náà nínú ìwé ìròyìn Daily Post tó jáde lójúmọ́ tòní Abọ́lájí wọ́n ní pé lẹ́yìn ètò ìbò gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun tó sì mú kí ẹgbẹ́ òṣèlú APC kó lulẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀ṣun wọ́n ní pé ọ̀jìn amúlẹ̀
ẹnu múnigègé ní Wọlé Ṣóyínká mà ti fi léde ó ní ẹ wò ó ẹgbẹ́ òṣèlú APC tó lulẹ̀ nínú ètò ìdìbò gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun wọ́n máa ń jẹ̀yà ní o ìyà gbáà ni wọ́n ń jẹ ìyà tí wọ́n sì ń jẹ òun ni pé wọ́n ṣẹ̀ sí olóògbé Bọ́lá Ìgè tó ti gbà kan jẹ́ mínísítà fún ètò ìdájọ́ nílẹ̀ Nàìjíríà o wọ́n ní Ìgè òun ló mọ̀ ṣiṣẹ́ ẹgbẹ́ bí ọ̀kan lára ìgbìmọ̀ ìṣàkóso lábẹ́ ààrẹ tẹ́lẹ̀ rí olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́ Ìgè òun gangan onímọ̀ jálókùn ẹ̀mí ní ọjọ́ 23 oṣù kejìlá ọdún 2001 lẹ́yìn tí wọ́n yọ nípò ní ọdún 2002 wọ́n ní igbákejì gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun nígbà kan rí Iyọlá Omiṣore onímọ̀ fipá ń jòfin gbé tí wọ́n sì tún wá fi sí àhámọ́ lórí ẹ̀sùn pé ó lọ́wọ́ nínú ikú tó pa Bọ́lá Ìgè nígbà náà lọ́jọ́ pé òun ò lọ́wọ́ nínú ikú náà o àmọ́ ṣá nígbà tó ń sọ̀rọ̀ ní àná pẹ̀lú àwọn òròyìn lákò tó ń kópa lórí ètò iléeṣẹ́ móhùnmáwòrán kan ọ̀jọ̀gbọ́n Ṣóyínká fi léde pé ó jẹ́ nǹkan tó tiẹ̀ wá kọ́ni lóminú ìpè ẹgbẹ́ òṣèlú APC tún wá lè yẹn ni tí wọ́n fi ẹ̀sùn kàn yìí pé ó lọ́wọ́ nínú ikú Bọ́lá Ìgè gẹ́gẹ́ bí ọ̀kan lára àwọn ọmọ ìgbìmọ̀ olùṣàkóso rẹ̀ lórílẹ̀-èdè Nàìjíríà ní bó ṣe léde pé Omiṣore tí wọ́n fi ẹ̀sùn kàn gbà náà òun ló tún wá jẹ́ akọ̀wé àpapọ̀ ẹgbẹ́ òṣèlú APC nílẹ̀ Nàìjíríà onílé ó kù díẹ̀ káàtó ó ní ẹ̀wò ṣẹ̀rí ìyá Bọ́lá Ìgè gangan ni wọ́n já o tí ẹgbẹ́ òṣèlú APC fi lulẹ̀ inú ètò ìdìbò gómìnà tó wáyé láìpẹ́ yìí ní ìpínlẹ̀ Ọ̀ṣun bẹ́ẹ̀ bá kà á ẹ máa lọ sínú ìwé ìròyìn Daily Post kẹlọ kalabari. bákan nínú ìwé ìròyìn Daily Post tó jáde lójúmọ́ tòní náà Gani Ọ̀jìnmí Afigègé bẹ ìwé lọ́wọ́ ẹ̀jà fún ẹ̀tọ́ ọmọnìyàn nì tó tún jẹ́ àgbọ̀jẹ̀ òǹkọ̀tànkọ̀wé ọ̀jọ̀gbọ́n Wọlé Ṣóyínká òun ló mọ̀ tí ń bèrè sí ní bèrè àwọn ọ̀rọ̀ kan lọ́wọ́ ìjọba àpapọ̀ lórí ọwọ́ tí ìjọba àpapọ̀ lè fi mú rògbòdìyàn tí ń wáyé láàrin àwọn àgbẹ̀ àti adaranjẹ ní orílẹ̀-èdè yìí Ṣóyínká wòye wípé ìjọba àpapọ̀ ni wọ́n ti fi òfin de ẹgbẹ́ adaranjẹ Miyetti Allah eléyìí tó sì jẹ́ kí olóńgbò ìjọba àpapọ̀ ti fi òfin de ẹgbẹ́ IPOB tó jẹ́ pé àwọn ń pè fún òmìnira ilẹ̀ Biafra ní lẹ́kùn ìlà oòrùn gúúsù Ṣóyínká ló mọ̀ fọkàn ike ọ̀rọ̀ náà láàkó tó farahàn lórí ètò ẹ̀rọ amóhùnmáwòrán kan ní ọjọ́ Ajé pẹ̀lú àsọ pé ilẹ̀ Nàìjíríà òun ni wọ́n gbọ́dọ̀ fi ìtẹ̀balẹ̀ gàràgà pẹ̀lú gbégbé ìgbésẹ̀ tó tọ́ láàkó tó yẹ ní pàtàkì lóríwọ́ ojútùú sí ìṣòro ètò ààbò ilẹ̀ Nàìjíríà Ṣóyínká ké sí ìjọba láti dájú pé wọ́n dáàbò bo gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè yìí lórí pé ojúṣe ìjọba àpapọ̀ ìjọba ìpínlẹ̀ àti ìjọba ìbílẹ̀ òun láti dáàbò bo ẹ̀dọ́gbọ̀ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà àti dúkìá wọn ẹ lọ kẹ́ ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn nínú ìwé ìròyìn Daily Post ẹ kà ń bẹ̀ falafala láàárọ̀ tòní. bákan náà nínú ìwé ìròyìn The Guardian tó jáde láàárọ̀ yìí Abọ́lájí wọ́n ní àwọn ọ̀dọ́ ní ìpínlẹ̀ Rivers ni wọ́n ti dúkùú ṣe ìfẹ̀hónúhàn ẹlẹ́mọ̀sẹ́lẹ̀kẹ̀ lọ sí ọ́fíìsì gómìnà ìpínlẹ̀ Rivers ń bẹ nínú Port Harcourt tí wọ́n sì gbàkóso ọ́fíìsì náà o bí gómìnà Wike bá kùnà láti lọ ṣe àwọn ilé ìtura àwọn ilé epo àti àwọn ibùdó fàájì tó fún mọ́ ìlú ilé ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ tó ń bẹ nípìnlẹ̀ náà tí gómìnà tó mọ̀ gbélẹ̀kùn rẹ̀ ti pa nínú Port Harcourt o àwọn ọ̀dọ́ ọ̀hún onímọ̀ korojú pé níṣe ni gómìnà Wike ló mọ̀ dojúlé àwọn onílé iṣẹ́ kan tó yẹ pé níṣe olóyè pé wọ́n ti pèsè iṣẹ́ fún àwọn ènìyàn ní ìpínlẹ̀ náà àwọn ọ̀dọ́ ọ̀hún ṣe àpèjúwe ìgbésẹ̀ gómìnà ẹgbẹ́ ilé tó kù díẹ̀ káàtó tó sì léde pé níṣe ni ìgbésẹ̀ ọ̀hún gangan òun ló ti fẹ́ máa pagidé ètò ọrọ̀ ajé ní ìpínlẹ̀ náà tó sì fẹ́ máa pa àwọn ọ̀dọ́ ní ìpínlẹ̀ ọ̀hún lára àwọn ọ̀dọ́ ọ̀hún fi léde pé ìgbésẹ̀ gómìnà Wike òun ló ti mú kí ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀dọ́ kí wọ́n pọ̀ dànù iṣẹ́ wọn fi ìkọminú wọ̀nyí pé níṣe ni gómìnà ń fi ọjọ́ wájú ìpínlẹ̀ náà tàfàlà lórí ọ̀rọ̀ òṣèlú àwọn ọ̀dọ́ ọ̀hún lábẹ́ àgbáríjọ ẹgbẹ́ kan tí wọ́n pè ní South Youth Initiative SSYI ní ọmọ sọ̀rọ̀ ìlànà nínú Port Harcourt lẹ́yìn ìròyìn kan tó fi léde pé níṣe ni Wike òun ló mọ̀ dúnkokò láti crush ẹnikẹ́ni láti run ẹnikẹ́ni wógówógó ẹni tí wọ́n bá rí pé níṣe ló ń ṣiṣẹ́ fún àwọn èèyàn tó ń bẹ nínú Àbújá ṣáájú ètò ìdìbò ààrẹ tí ó wáyé ní ọdún 2023 ìròyìn fi léde pé níṣe ni àwọn àjọ ẹ̀ṣọ́ láàbò kan tí wọ́n ní pé wọ́n jẹ́ àwọn ẹ̀ṣọ́ láàbò tí wọ́n wá láti ọ́fíìsì gómìnà ní òpin ọ̀sẹ̀ tó kọjá òní àwọn lọ ti ilé ìtura kan tí wọ́n pè ní Prairie Hotel eléyìí tó ń bẹ ní Eagles Island tó jẹ́ ti ẹnìkan tó gbọ́dọ̀ jẹ́ Ikechi Chindete tó gbà kan rí jẹ́ alága ẹgbẹ́ òṣèlú PDP ní ìjọba ìbílẹ̀ Port Harcourt o àti ilé epo kan tó ń bẹ ní àgbẹ̀ Ojoto Street ní Mile 1 ní Diobo nílùú Port Harcourt tó jẹ́ ti ọmọlẹ́gbìmọ̀ aṣojúṣòfin kan tó ń bẹ nílé ìgbìmọ̀ aṣojúṣòfin lọ́wọ́lọ́wọ́ tó kọ rẹ̀ jẹ́ Honorable Chinyere Igwe àti ibùdó kan tí aṣòfin tẹ́lẹ̀ rí kan lé ìgbìmọ̀ aṣòfin ìpínlẹ̀ Rivers ọ̀gbẹ́ni Jones Ogunda tí wọ́n mọ̀ ní o wọ́n ní àwọn èèyàn mẹ́tẹ̀ẹ̀ta yìí onímọ̀ ní àwọn dúkìá náà tí wọ́n
ìfìlédè pé níṣe òní ń ṣiṣẹ́ fún Àtíkù Abubakar tí wọ́n sì ń ṣiṣẹ́ fún ààrẹ fún alága àpapọ̀ ẹgbẹ́ òṣèlú PDP nígbà kan rí ọmọọba Uche Secondus wọ́n ní àwọn wọ̀nyí gangan òní àmọ́ ń forí gbárí pẹ̀lú gómìnà ìpínlẹ̀ Rivers tó pé níṣe ni gómìnà sọ pé gbogbo àwọn dúkìá wọn ẹ lọ rèé ti pa àwọn ti ṣẹ̀ sófin ṣùgbọ́n àwọn ọ̀dọ́ ìfìlédè pé ìgbésẹ̀ gómìnà yìí ó ti fẹ́ máa mú ọ̀rọ̀ òṣèlú máa fi pagide ètò ìlọsíwájú àwọn gẹ́gẹ́ mọ̀ ní àwọn ò sì ní gbà fún gómìnà Wike yóò mọ̀ ní ìsìn pé àwọn ọ̀dọ́ òun làwọn ṣe ní ìpínlẹ̀ Rivers àwọn ò ṣèfẹ́ òun náà elémọ́sẹ́lẹ̀kẹ̀ tako gómìnà bẹ́ẹ̀ bá kà á ẹ máa lọ sínú ìwé ìròyìn The Guardian kẹlọ kalabare. Gani àwa ò fẹ́ o a sì fọwọ́ sí ọ ìwọ àfẹ́ ọ bọ́lọ̀ bá ti fẹ́ bí ó ti tán mélòó lára tí. àwa lámọ̀ dìbò fún ọ. ẹ̀yin o àwa. o tí ẹ tó ìyá máa wọlé tí wọn ò ní dìbò. Gbígbà rẹ dandan kọ́ ni kẹ́yìn ò dìbò bọ́lọ̀ bá ti dìbò fún abájọ títà rẹ fi gùn kọjá láàrin òye bọ́lọ̀ bá ti dìbò fún àbùsẹ́ ti bùsẹ́. Ọlọ́run ni ó dìbò fún ọ. Ọlọ́run ni àwọn òpólógò á sì wọlé. Gani ẹgbẹ́ IPOB mọ̀ pé àbàtà àwọn ta kété kò bódò Peter Obi tán o kò sí nǹkan kan tó kà wọ́n pẹ̀lú ẹni tó jẹ́ olùdíje du ipò ààrẹ lábẹ́ àṣẹ ẹgbẹ́ òṣèlú Labour Party bẹ́ẹ̀ àwọn ò tiẹ̀ fẹ́ ẹ̀yà Ìgbò gan kó mọ̀ tiẹ̀ di ààrẹ ẹgbẹ́ IPOB ló mọ̀ sọ bẹ́ẹ̀ ẹgbẹ́ IPOB jẹ́ kí o dìmọ̀ pé àwọn ò nífẹ̀ẹ́ Igbo presidency ni o tàbí kó tiẹ̀ jẹ́ wípé ẹnìkan wá láti ẹkùn ìlọrin gúúsù lẹ́wà pé àwọn yóò mọ̀ ṣe àtìlẹ́yìn fún fẹ́ni bẹ́ẹ̀ ẹgbẹ́ náà jẹ́ kí o dìmọ̀ pé àwọn ọmọ ẹgbẹ́ rẹ̀ ò sí lára àwọn tí ń ṣe àtìlẹ́yìn fún Peter Obi o nítorí pé tó ń fi àwọn gangan tí àwọn fẹ́ ò ní pé kí àwọn kan ra yàkú ò lára orílẹ̀-èdè Nàìjíríà ìmápáwáfù tó jẹ́ agbẹnusọ ẹgbẹ́ ọ̀hún olómọ̀ jẹ́ kí o di mímọ̀ wípé wò ó ṣe rí ibi tílẹ̀ Nàìjíríà wà yìí ẹsẹ̀ Nàìjíríà ń ṣe ni ó ká kanlẹ̀ tó kù kanlẹ̀ ẹyọ kan tó kù náà kò tó lẹ̀ dírodíro onímọ̀ ọ̀rọ̀ fún ìdí èyí o àwọn òṣàtìlẹ́yìn fún Peter Obi táwọn àbàtà àwọn ta kété kò bódò Peter Obi tán ẹgbẹ́ IPOB ló sọ ìwé ìròyìn Daily Post ló sì kọ jáde láàárọ̀ tòní. Bákan náà nínú ìwé ìròyìn Vanguard tó jáde láàárọ̀ yìí Abọ́lájí wọ́n ní pé àwọn òṣìṣẹ́ elétò ìlera nílé ìwòsàn ẹ̀kọ́ṣẹ́ fásitì ìpínlẹ̀ Èkìtì tó ń bẹ nílùú Adó Èkìtì ní àná ni àwọn gbé ẹnu lóró ilé ìwòsàn náà ti pa nígbà tí wọ́n sì ń ṣe ìfẹ̀hónúhàn lórí àjẹ́lẹ̀ owó kan tí wọ́n ní àwọn aláṣẹ ilé ìwòsàn náà tí wọ́n yọ lórí owó oṣù àwọn o wọ́n ní owó ọ̀hún gangan òun ló jí owó màdámàdá kan tí wọ́n yọ lórí ti àjẹsẹ́kù tí wọ́n máa ń ṣe ní ilé ìwòsàn náà wọ́n ní owó gangan olówó bílíọ̀nù kan lé ẹ̀sùn mẹ́fà náírà tí àwọn aláṣẹ ilé ìwòsàn ọ̀hún tí wọ́n kùnà láti san fún àwọn òṣìṣẹ́ náà o alága ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ ọ̀hún gangan tí wọ́n jẹ́ òṣìṣẹ́ elétò ìlera ní ilé ìwòsàn ẹ̀kọ́ṣẹ́ fásitì ìpínlẹ̀ Èkìtì ọ̀gbẹ́ni Ọmọtọ́lá Fárótìmí láàkó tó ń sọ̀rọ̀ ní àná olómọ̀fílédè ìpè ẹ̀wò níṣe ni àwọn mọ̀ péjọ sí ẹnu lóró ilé ìwòsàn náà eléyìí tó ń bẹ náà ìgbé Adébáyọ̀ tó yẹ pé níṣe làwọn sì ti pa báyìí látàrí jẹ́ pé ìjọba àti àwọn aláṣẹ ilé ìwòsàn gangan onímọ̀kùnà láti san àjẹ́lẹ̀ owó oṣù àwọn wọn ní àwọn owó mọ̀dámọ̀dá kan bẹ tí wọ́n yọ lórí owó oṣù àwọn tí wọ́n pè ní owó alájẹsẹ́kù wọn ni wọn ò kó báwọn wọn ní ṣe ni àwọn aláṣẹ ọ̀hún tó kùnà láti ṣe àmúṣe owó oṣù òṣìṣẹ́ onípò tó kéré jùlọ tuntun fún àwọn òṣìṣẹ́ tó fi mọ́ àwọn àjẹmọ́nú kan eléyìí tí wọ́n máa jẹ wọ́n gangan ní ìpínlẹ̀ náà Fárótìmí ẹni tó korojú pé owó mọ̀dámọ̀dá tiẹ̀ tó wọ́n yọ àwọn aláṣẹ ilé ìwòsàn náà ní wo màsán ó ní láti nǹkan bí oṣù mẹ́rìnlélógún báyìí làwọn ò ti gbowó náà àwọn sì fẹ́ gba ìdí gangan rèé tí àwọn fi ṣe ìfẹ̀hónúhàn lọ ti ilé ìwòsàn náà o ṣùgbọ́n nígbà tí òun náà sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ náà ẹni tó jẹ́ ọ̀gá àgbà ní ilé ìwòsàn gangan ọ̀jọ̀gbọ́n Káyọ̀dé Ọlábánjí ó ní ẹ wo àwọn aláṣẹ ilé ìwòsàn gangan òun ní àwọn ti ṣe ìpàdé kan pẹ̀lú ẹgbẹ́ ètò ẹ̀sùn lọ́jọ́bọ̀ tó kọjá tí wọ́n sì fi dá wọn lójú pé gbogbo ìbéèrè wọn òun ní àwọn aláṣẹ ilé ìwòsàn gangan ni wọ́n dáhùn ẹ máa lọ sínú ìwé ìròyìn The Guardian àbárí ń bẹ. ẹ jẹ́ kí n lọ sínú ìwé ìròyìn Daily Post tó jáde lójúmọ́ tòní Gani bí Yorùbá bá pé ewu mọ́kọ lóńgẹ́ ewu ni ẹ má wulẹ̀ wá káàkiri mọ́ ewu gangan ni àwọn òbí o èmi kọ́ mo sọ bẹ́ẹ̀ ò Fẹ́mi Fani Káyọ̀dé òun ló mọ̀ sọ bẹ́ẹ̀ nínú ìròyìn lójúmọ́ tòní jáde gbogbogbò lọ́dún tòní ẹni tó ti fi gbà kan jẹ́ mínísítà tó ní sí
ìgbòkègbodò ọkọ̀ ojú òfurufú ilẹ̀ yìí ọ̀gbẹ́ni Fẹ́mi Fani-Káyọ̀dé òun ló mọ̀ ti ṣe àtìlẹ́yìn àwọn alátìlẹ́yìn ló ti ṣàpèjúwe àwọn alátìlẹ́yìn Peter Obi o gẹ́gẹ́ bí ewu wọ́n ní wípé àwọn alátìlẹ́yìn Obi tí wọ́n jẹ́ olùdíje lábẹ́ àṣẹ ẹgbẹ́ òṣèlú Labour Party Labour òun ni wọ́n mọ̀ ń pè wọ́n ní obedient wọ́n ní nínú ọ̀rọ̀ kan eléyìí tí mọ̀ fílédè gbàtí ọ̀dọ̀ Fẹ́mi Fani-Káyọ̀dé lẹ́yìn tó mọ̀ kọ ìwé kan tó pè ní who are disobedient Fani-Káyọ̀dé jẹ́ kí ó rí wípé wò ó ṣe é rí àwọn tí wọ́n ṣe àtìlẹ́yìn fẹ́ni tó mọ̀ ti fi ìgbà kan jẹ́ gómìnà ìpínlẹ̀ Anambra náà ó ní àwọn gangan léwu torí pé wọn kì í fẹ́ kí ẹnìkankan kó mọ̀ sọ ọ̀rọ̀ tí ẹni tó mọ̀ jẹ́ olùdíje dun ìparẹ́ lábẹ́ àṣẹ ẹgbẹ́ òṣèlú ọ̀hún Fani-Káyọ̀dé sọ̀rọ̀ ó bù láò ẹ lọ́kẹ́ ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀ nínú ìwé ìròyìn Daily Post tó jáde lójúmọ́ tòní. bákan náà nínú ìwé ìròyìn Vanguard tó jáde láàárọ̀ yìí Abọ́lájí wọ́n ní ẹgbẹ́ àwọn àgbààgbà Yorùbá kan tí wọ́n jẹ̀sẹ́bì nílẹ̀ Nàìjíríà lábẹ́ ẹgbẹ́ kan tí wọ́n pè ní Conference of Concerned Yoruba Elders òun ni wọ́n ti ṣe ìkìlọ̀ fún àwọn olóṣèlú pé kí wọ́n yàgò wọ́n máa sọ àwọn ẹ̀yà Ìgbò ní Sunabu ọkọ̀ tí ìyá àti bàbá wọn ò sọ wọn ẹ̀ yàgò tí wọ́n pè wọ́n ní àwọn ọkọ̀ tí wọ́n sì tẹpẹlẹ ìyẹn ẹ̀yà Ìgbò yìí ni wọ́n jẹ́ alálàáfíà wọ́n tẹpá mọ́ṣẹ́ wọ́n fi àlàkejì kódà wọ́n á sì tún máa tẹ̀lé òfin orílẹ̀-èdè Nàìjíríà gẹ́gẹ́ mọ̀ ní o àwọn ẹgbẹ́ àgbààgbà Yorùbá òun ní òfìlédè pé níṣe òun làwọn mọ̀ jáwé akíwọ́wọ́ yìí látàrí ìròyìn kan eléyìí tó fìlédè pé níṣe òun ni àwọn èèyàn òun ní máa ń sọ àwọn ọ̀rọ̀ kò bá kùn gbé kò bẹ́tílẹ̀ lójú náà ti jára wọ olùdíje dupò lábẹ́ ẹgbẹ́ òṣèlú Labour ọ̀gbẹ́ni Peter Obi kótókótó inú àtẹ̀jáde kan tó di bíbọ́ọ̀lù látọwọ́ olùdarí àpapọ̀ àwọn àgbààgbà tí wọ́n jẹ̀sẹ̀ ọ̀jọ̀gbọ́n Olúṣẹ́gun Ajíbọ́lá àti akọ̀wé àpapọ̀ ẹgbẹ́ náà dókítà Ìyábọ̀dé Àdìsá òun ni ẹgbẹ́ ògùn gánmà ti korojo látàrí ọ̀rọ̀ kan eléyìí tí ó mọ̀ wá jáde o wọ́n ní pé ṣó wá bójúmu pé ìgbésẹ̀ ẹnìkan tó jẹ́ ìyá Ìgbò wọ́n ní ẹnìkan tó kọ rẹ̀ jẹ́ Chinaza Michael òun ní òfin lédè pé níṣẹ́ olómọ̀sàdédé dáná sun ọkọ̀ BRT ní Òyìnbó ní ìpínlẹ̀ Èkó wọ́n ní ṣe ìgbésẹ̀ ọmọkùnrin ọ̀hún láì fọwọ́ sí gbogbo àwọn ẹ̀yà Ìgbò èyí ìbíníyàn wọ́n ní pé kì í ṣe bẹ́ẹ̀ àwọn ẹ̀yà Ìgbò wọ́n jẹ́ lólùfẹ́ àlàáfíà wọ́n gbanimọ́ra kódà wọ́n á sì tún máa ṣiṣẹ́ dáadáa fún ìdí èyí ẹ má sọ ẹ̀yà Ìgbò ní Sunabu ó jẹ́ àwọn ọ̀rọ̀ kan tí àwọn àgbààgbà tí wọ́n jẹ̀sẹ́bẹ̀ lápá ẹ̀yà Yorùbá tí wọ́n pẹ̀gbẹ́ tiẹ̀ ní Conference of Concerned Yoruba Elders tí wọ́n fi síta láàárọ̀ ìbẹ́ẹ̀ bá kà á ẹ máa lọ sínú ìwé ìròyìn The Guardian kẹlọ kalabare. nínú ìwé ìròyìn Punch tó jáde láàárọ̀ yìí Gani olùdíje du ìparẹ́ lábẹ́ àṣẹ ẹgbẹ́ òṣèlú PDP Àtíkù Abubakar àti ojúgbà rẹ̀ nínú ẹgbẹ́ òṣèlú Labour Party Peter Obi ní ọjọ́ Ajé onímọ̀ ti bí ẹnu àtẹ́lu ìjọba àpapọ̀ ilẹ̀ Nàìjíríà lórí ìṣòro ètò ààbò àti ètò ọrọ̀ ajé ilẹ̀ Nàìjíríà o pẹ̀lú àsọyàn wípé wò orílẹ̀-èdè Nàìjíríà mọ̀ jókòó sí o tó sì jẹ́ pé àwọn tí wọ́n darí ilẹ̀ Nàìjíríà ti kùnà tí wọ́n sì jẹ́ àwọn ilẹ̀ Nàìjíríà ní tàmá wọ́n ní pé àwọn olùdíje méjèèjì yìí onímọ̀jọ fi ìgbàanú kan sùdá pé ètò ìdìbò ọdún 2023 yóò ní agbára lóòótọ́ nítorí pé ó ṣe pàtàkì fún ọjọ́ iwájú orílẹ̀-èdè Nàìjíríà Àtíkù àti Peter Obi onímọ̀ sọ̀rọ̀ níbi ètò àyájọ́ ẹgbẹ́ àwọn agbẹjọ́rò eléyìí tí ń lọ lọ́wọ́ nílùú Àbújá wọ́n ní níbi ètò ọlámọ̀ tó ti di igbákejì olùdíje dupò ààrẹ lábẹ́ àṣẹ ẹgbẹ́ òṣèlú APC Kashim Shettima lẹ́yìn tó mọ̀ sójú Bọ́lá Tinubu ó rọ àwọn ọmọ Nàìjíríà wípé ẹ dìbò fún àwọn gẹ́gẹ́ bí ààrẹ àti igbákejì o nítorí pé àwọn ti ṣàṣeyọrí tí alákànṣepo nígbà tí àwọn gẹ́gẹ́ bí gómìnà ìpínlẹ̀ Borno àti gómìnà ìpínlẹ̀ Èkó ẹ wá fẹ́ kà á lẹ́kùnrẹ́rẹ́ ẹ mọ́ lọ sínú ìwé ìròyìn Punch kí ni ti gbin ìròyìn náà bẹ́ẹ̀ láàárọ̀ tòní. ẹ jẹ́ ká lọ sókè lọ́hùn báyìí láti polongo àwọn iṣẹ́ kan àbí méjì ta ní bàbá dé àmọ́ ìwájú láàárọ̀ àwọn àròyìn bẹ́ńbí o tẹ́sí láǹfààní àti fi ti kọ́ ní kọ̀ǹtìkọ̀ǹtì láàárọ̀ yìí wọ́n tún jí orí adé kan gbé ní ìpínlẹ̀ kan lórílẹ̀‐èdè Nàìjíríà pẹ̀lú àwọn olóyè orí adé ọ̀hún gangan ní ẹjọ́ palẹ̀ wọn mọ́ papọ̀ nípínlẹ̀ kan ni ò bá abadé àmọ́ tẹ̀síwájú akínyẹn lẹ́mẹ̀wọ̀n o ẹ kú kalẹ̀.
igi tó tóbi ló ń ṣùgbọ́n lóko kùmọ̀kùn ò gbọ́dọ̀ sún àkèrègbè irin lórí mú ẹ̀fọ́ ló lọ̀dọ̀ ìkànnì tiwantiwa lórí ká polówó ọjà kájé wọ bá ajá tí ó palẹ̀ ìlé ẹnu rẹ̀ yóò ṣẹ̀jẹ̀ olókèlè tí yóò dẹ̀sà kan àdójú àtinú rẹ̀ yóò wọmi àdó tí yóò mú mi àgbè ẹnu rẹ̀ yóò fàyà katapila gbogbo rédíò lóníkẹ́ máa gbé kéde àti ìpolówó ọjà yín bọ̀ kẹ́ ẹ lè fi gbogbo ara ṣàlérí ti ṣẹ̀ṣẹ̀ fún. láti kéde tàbí polówó ọjà yín kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa nílé iṣẹ́ rédíò tiwantiwa 102.5 FM dáadáa kù mọ́lẹ̀ sókùnkùn àjàṣẹ́ ìpó nílùú Ìjàgbọ́ nípínlẹ̀ Kwara tàbí kó o pe ojú òpó 0909-888-1025 tàbí 0909-777-1025 tàbí 0704-422-1025 tiwantiwa 102.5 FM ó ta wọ́n yọ. Báṣe bímọ sáyẹ́ntà lákìní kúrò ìbùsùn ìfọ̀bẹ̀rẹ̀ láti fún orin kan láti gba ìkókó títí dárúkọ kẹrẹrẹ ìbùsùn gidi. Tó bá jẹ́ ti ta sùnú ayọ̀ àtúnlára ìṣẹ́gun èmi ò máa rí irú yúnífọ̀mù gidi. Yẹ́ẹ̀ o ìbùsùn ayọ̀. Ọmọ ìgbòho uniform, ọmọ orí uniform, ọmọlé ìgbè uniform, àgbàlagbà uniform, àtàrúgbó uniform, ibùsùn tó péye láti tayọ níbi kíbi uniform. Èrò wa ni láti bá ẹ̀dọ́gba ṣèrànwọ́ lórí èròǹgbà rẹ láti tayọ níbikíbi láti ìgbà ìkókó títí darúgbó kẹlẹlẹ ní tìmùtìmù uniform ti ṣètò bánirẹ fún ọ láti mú àlá rẹ wá sí ìmúṣẹ sún ìfọ̀kànbalẹ̀ láti tayọ náírà ìtura láti mú èrò rẹ wá sí ìmúṣẹ tìmùtìmù uniform ló nílò 07068245523 láti tayọ níbikíbi uniform. Ẹ̀yin tìlú Ọ̀fà ó tún ti zẹ̀ o. Àṣé lóòótọ́ ni pé oúnjẹ lọ yá àwọ̀ ohun ẹyẹ bá jẹ ẹlẹ́yẹ máa gbẹ́fò. Bẹ́ẹ̀ náà sì ni ká jẹun tó dára sínú máa ń gbé àwọ̀ ẹni jáde lára ẹni ó sì tún dùn wò. Captain Cook lójúlé jẹ́ ilé oúnjẹ ìgbàlódé títọ́ lórí tẹlẹ́mù tó bá ti jòyè tí wọ́n ti ń jẹun àdídùn sára lóore. Ẹ súnmọ́ di oúnjẹ wa ká ẹ béèrè fún Ghana jollof rice, Chinese rice, Alabaster rice, Ọ̀fadà rice, kọ́kà tó ti vegetable plantain iṣu àtẹyẹdíyẹ pẹ̀lú wíìtì náà gbẹ̀yìn. Àmàlà, yàtẹ̀ ewédú, ọ̀mọ́ àti ìwé tó kàtà sínú náà gbẹ̀yìn. Ẹ tún gbìyànjú ká ẹ béèrè fún yam pottage, beef pottage, ugu tó ń tọ̀gbọ̀lọ̀ tí ò lẹ́lẹ́gbẹ́ bí ẹ̀fọ́ rírọ̀ náà gbẹ̀yìn. Gbogbo oúnjẹ ilẹ̀ adúláwọ̀ ló sodo sínú Captain Cook bẹ́ẹ̀ bá ṣe fẹ́ sí. Ẹ bá tó fẹ́ dáná lóde àríyá yín ẹ lè kàn sí wa ní Captain Cook. Ẹ súnmọ́ wa ní bẹ́kìrì wa kẹ́ ẹ wá wo bí bẹ́ẹ̀ ṣe ń lọ. Níbi tẹ́ ẹ ti lè rí butter bread, chocolate bread, coconut bread, family loaf bread tó tó gbogbo òdìlé jẹ́ ń bẹ bí ọdún 600 naira, 500, 350, 150 nípa ìná ọ̀gbẹ́yìn. Chicken pie, fish roll, sausage roll, chocolate donut, jam donut, gbogbo ẹ̀ gbogbo ní Captain Cook. Ẹ lè kàn sí wa nílùú Ọ̀fà ní Owódé junction ní Ọ̀hánà filling station pẹ̀lú ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí 08066162337 tàbí 08139246517. Gbogbo ọmọ Nàìjíríà, àsìkò ti tó ká pera wa sájọ ìrònú. Ìjà tàbí agídí ò lè ràn wá lọ́wọ́ mọ́. Ká dúpẹ́ lọ́wọ́ Fílà, ọ̀rẹ́ aráàlú, olùfẹ́ mẹ̀kúnnù pátápátá fún ọ̀kan òjọ̀kan ìmọ̀ràn tó lè mórílẹ̀-èdè wa tẹ̀síwájú. Fílà Ayọ̀dèjì Adépọ̀jù Olúwafẹ́mi, òun gangan ní 36 Political Elevation Group gbẹnu rẹ̀ sọ̀rọ̀. Lábẹ́ àkóso ọmọọba Dan Ọláìtàn Dàda, iṣẹ́ Fílà làwọn ń jẹ́ fún tilé toko. Ó ní ká sinmi pé lágbájá ló lè ṣe, ká sinmi pé ẹgbẹ́ kan ní bàbàrà. Ó ní Ọlọ́run la bá ké sí kó fojú wo Nàìjíríà kó yan olórí rere fún wa. Bẹ̀rẹ̀ látòrí ààrẹ tó fi dórí gbogbo ipò òṣèlú tó kù. Ìmọ̀ràn Fílà Ayọ̀dèjì Adépọ̀jù Olúwafẹ́mi fún gbogbo ọmọ Nàìjíríà rèé. Fílà Ayọ̀dèjì Movement. Fílà Adépọ̀jù Progress. Fílà Ayọ̀dèjì Adépọ̀jù. In God we trust. Ìsọjí. Ìjọ Christ Apostolic Church Wosem Revival Center Ilẹ̀ Ìyanu Òkè Rondo ní pópónà Ìkọ̀tún Ìdí Òroǹbó Ọ̀fà ń pe gbogbo èèyàn síbi ìsọjí asán bí àrá ọlọ́jọ́ 5 tí wọ́n pe àkórí rẹ̀ ní Olúwa kan ṣoṣo bẹ̀rẹ̀ láti ọjọ́ Ajé Monday ọjọ́ 22 sí ọjọ́ 30 oṣù kẹjọ ọdún 2022 ní dédé aago 5 ìrọ̀lẹ́ sí aago 7 àṣálẹ́ lójoojúmọ́. Olùgbàlejò ni Pastor John Adéoyè DS of our district. Onísọjí ni Pastor Festus Adémọ́lá, Pastor Dr. Paul Ọbádàrí ní General Overseer, Pastor P.O. Kọmọláfẹ́ AGS ní Zonal Coordinator Kwara, Niger àti Kogi. Jésù Kristi aṣoríkiri ní olùgbàlejò àgbà. Ìwọ náà wá kó wá gba àlùyọ, ìwòsàn, ìdáǹdè, ìtúsílẹ̀, ìmúláradá àti ìgbéga. Mọ́ fi ìgbàlà rẹ dọ́là ọ̀rẹ́, Jésù lolúwa. Fáwọn gbàǹkọ̀gbìn èdè Yorùbá ọ̀yẹ̀là fún ìròyìn tí ò fi bákan bọ̀kan nínú ọ̀yẹ̀là
fún àṣàyàn èdè Yorùbá lónírúurú. Ọ̀yẹ̀là lórí rédíò TNT 102.5 Ìjàgbó ìpínlẹ̀ Kwara. Ẹ máa gbọ́. Akínyìn ẹ káàbọ̀ padà sórí ìròyìn Ọ̀yẹ̀là láàárọ̀ yìí Gani kánà tẹ̀wájú ní ìròyìn lójúmọ́ tòní. Nínú ìwé ìròyìn The Guardian tó jáde láàárọ̀ yìí wọ́n ní pé orí adé ọrùn lẹ̀kẹ̀ kan tó tún jẹ́ alẹ́ àwọn orí adé ní ìjọba ìbílẹ̀ Àkókò Tóró ní ìpínlẹ̀ Rivers. Èyí ọ̀hún tó kùnà jẹ́ Matthew Ọ̀pọ̀tọ̀ ọmọ ní àwọn agbègbè kan ní ọmọ ti jí gbé báyìí o lórí omi. Wọ́n ní orí adé ọ̀hún Ọ̀pọ̀tọ̀ yìí gángan o ní ọmọ jí gbé ní ọjọ́ Jímọ̀ tí ṣe ọjọ́ Ẹtì tó kọjá ní agbáko tó ń lọ sí agbègbè rẹ̀ nínú orí odò Àbíza ní ìlú ọ̀hún tó ẹgbẹ́ níṣe ni àwọn agbébọn ọ̀hún làwọn náà mọ̀ wọ ọkọ̀ ojú omi láàkó tí wọ́n mọ̀ jí orí adé náà gbé o. Wọ́n ní ṣe ó mọ̀ ní wọ́n dá ọkọ̀ ojú omi orí adé ọ̀hún dúró lórí omi tí wọ́n sì gbé orí adé ọ̀hún tí wọ́n sì ṣòrúgudu sínú ọkọ̀ ojú omi táwọn náà gbé wà tó ń ti àwọn olóyè rẹ̀ tí wọ́n lè jọ kọ́ wọn rí o. Wọ́n lẹ́yìn tí wọ́n rí pé Ọ̀pọ̀tọ̀ gangan onú bẹ inú ọkọ̀ ojú omi ọ̀hún òun ní ọmọ ṣòrúgudu sínú ọ̀kan lára àwọn ọkọ̀ ojú omi tí wọ́n náà gbé wà tí wọ́n sì gbé orí adé ọ̀hún tó ti àwọn olóyè rẹ̀ wọ́n mọ̀ gbé lọ o. Ẹnìkan tó jẹ́ olùgbé agbègbè náà tó kùnà jẹ́ Ìbáyé Dọ́fín ẹni tó fìdí ìṣẹ̀lẹ̀ múlẹ̀ lánàá léde fún àwọn òròyìn nílùú Port Harcourt wípé orí adé ọ̀hún ò ní wọ́n mọ̀ jí gbé lọ tó yẹ pé kò sí ìsẹ́nikẹ́ni tó mọ ibi tí wọ́n gbé orí adé ọ̀hún tó ti àwọn olóyè rẹ̀ tí wọ́n gbé lọ báyìí. Bẹ́ẹ̀ bá kà á ẹ máa lọ sínú ìwé ìròyìn The Guardian kẹlọ kalabare láàárọ̀ yìí. Ó dá nínú ìwé ìròyìn Punch tó jáde lójúmọ́ tòní Gani ọ̀dàlẹ̀ mọ̀ ní o ọba àtọ́ ní kí n fi ẹgbẹ́ kan lẹ̀ tí mo wá darapọ̀ mọ́ tó tún wá dalẹ̀ mi. Mi bá ní o tó ọbọ náà sí o tó ọbọ. Ṣebí wọ́n lọ pè mí pé kí n máa bọ̀ náà. Karòyìn òye. Gani nínú ìwé ìròyìn Punch tó jáde ní ojúmọ́ tòní wọ́n ní pé rògbòdìyàn tí mo wá inú ẹgbẹ́ òṣèlú NNPP onímọ̀ tún bẹ́dú kẹ̀kẹ́ sí bínú ní ọjọ́ ajé o níbi àwọn alátìlẹyìn tí ẹni tó máa jẹ́ gómìnà tó rẹ̀ ní ìpínlẹ̀ Kánò àtòun gangan Ibrahim Shekarau ti fi ẹ̀sùn kan olùdíje du ìpàdé lábẹ́ àṣẹ ẹgbẹ́ òṣèlú ọ̀hún Rabiu Kwankwaso àti àwọn ikọ̀ rẹ̀ pé ọ̀dàlẹ̀ ni wọ́n a sì gbọ́kànlé yín a jẹ́ pé ẹ̀yin gangan lórí tí àgbo lórí ilẹ̀ Yorùbá tó mà kọ̀ wípé ẹ mọ́ ṣe gbára lé wọn ọ̀dàlẹ̀ ni wọ́n ẹ̀yin gangan ló mọ̀ fi ọ̀rọ̀ náà ló mọ̀ fi báwì Shekarau ló mọ̀ sọ̀rọ̀ ní ọjọ́ ajé níbi ìpàdé kan pẹ̀lú eléyìí tó mọ̀ wáyé pẹ̀lú àwọn ìgbìmọ̀ kan eléyìí tó jẹ́ àwọn ìjọ ọlájà ìjọba ìbílẹ̀ mẹ́rìnlélógójì tí ń bẹ ní ìpínlẹ̀ náà ìyẹn ní Kánò gẹ́gẹ́ bí ó ti ó ní pé wò ó òun ti fi ẹgbẹ́ òṣèlú NNPP kalẹ̀ o bí àwọn onírèbọn ṣe wá wọ́n ló ṣeé ṣe kó jẹ́ pé Shekarau yóò mọ̀ tó padà sínú ẹgbẹ́ òṣèlú APC tó ti kúrò láìpẹ́ yìí lẹ́yìn tó ti fi ẹ̀sùn kan gómìnà ìpínlẹ̀ náà Abdullahi Ganduje wípé gómìnà náà kò jó lóòótọ́ o wàyí o Shekarau pé bẹ́ẹ̀ bá ń wá ọ̀dàlẹ̀ Kwankwaso gangan ní kẹlọrì mú ọ̀dàlẹ̀ balẹ̀ kú ni o inú ìwé ìròyìn Daily Post Punch ẹ̀ka ìròyìn náà lẹ́kùnrẹ́rẹ́ láàárọ̀ tòní. Bákan náà nínú ìwé ìròyìn Punch tó jáde láàárọ̀ yìí Abọ́lájí Gani wọ́n pé látàrí bí àwọn jàǹdùkú àwọn ọmọ gànfẹ́ bí wọ́n ṣe da ẹ̀ka rú nílùú Ìbàdàn ní àná wọ́n ní pé Olúbàdàn tilẹ̀ Ìbàdàn ti sọ̀rọ̀ jáde tó sì sọ̀rọ̀ bínú látòrí ìtẹ́ sí àwọn èèyàn ẹja jọgbọ̀ báyìí lẹ́kùnrẹ́rẹ́. Olúbàdàn tilẹ̀ Ìbàdàn kan Balógun ní àná ọlọ́mọ ti koro ojú ṣe bí àwọn ọmọ gànfẹ́ kan bí wọ́n ṣe wá da ètò ayẹyẹ ìníjòyè kan rú ní ìpínlẹ̀ náà nílùú Ìbàdàn eléyìí tó sì léde pé níṣe ni àwọn kan tí wọ́n jẹ́ mọ́gàjí tí inú ń bí oníyàmọ̀ lọ bí àwọn ọmọ gànfẹ́ náà lọ́wọ́ ẹ láti wá da ètò náà rú wọn ní fífi àwọn olóyè àti mọ́gàjí ọ̀hún láti fi joyè ní àná olómọ̀ wáyé tó yẹ pé níṣe ni àwọn ọmọ gànfẹ́ ọ̀hún tí ni wọ́n mọ̀ da ètò náà rú eléyìí tó mú kí orí adé ọ̀hún kó mú àsọ̀rọ̀ bá fífi àwọn ènìyàn náà joyè o lẹ́yẹ ọ̀sọ́kà ìròyìn fi léde pé níṣe
ni onírúurú ọ̀rọ̀ ló mọ̀ tí ń lọ látàrí bí Olúbàdàn tilẹ̀ Ìbàdàn bó ṣe mú àwọn kan gẹ́gẹ́ bí olóyè àti àwọn kan gẹ́gẹ́ bí baálẹ̀ ní ìlú Ìbàdàn. Wọ́n ní ṣe ni Olúbàdàn tilẹ̀ Ìbàdàn òun lọ́mọ̀ korojo sí bí wọ́n ṣe wá ń lo àwọn ọmọ gẹ̀fẹ́ láti máa da ètò náà rú dípò kí wọ́n gba ilé ẹjọ́ lọ. Ọba Balógun nínú àtẹ̀jáde kan gbá ti ọ̀dọ̀ abẹ́sìnkáwọ́ rẹ̀ lórí ètò rí Ọládélé Ògúnṣọlá olómọ̀ fi ìjákulẹ̀ tó bá pàdé hàn látàrí àwọn ìwà abú eléyìí tí àwọn ọmọ gẹ̀fẹ́ náà ti mọ̀ wò láàkó ètò ọ̀hún o. Ẹgẹ́ bẹ́ẹ̀ ṣe fìlédè wọ́n ní pé ètò ń gangan òun ló ní í ṣe pẹ̀lú fífi àwọn olóyè bíi 10 jẹ ní àná tó yẹ pé ní ṣe onímọ̀ ti fi àwọn olóyè 3 jẹ. Wọ́n ní a fẹ́ lọ sórí ìkẹrẹ báyìí òun ni àwọn ọmọ gẹ̀fẹ́ náà ya wà pé tí wọ́n sì bẹ̀rẹ̀ sí ní da ogun nǹkan ro ní agbègbè náà o. Wọ́n ní pé ètò òun ló jẹ́ fífi àwọn mọ́gàjé àti àwọn baálẹ̀ tuntun jẹ fún àwọn olóyè kan bíi 10 ní ìpínlẹ̀ náà. Irú ètò àti rí mọ́gàjì 5 àti àwọn baálẹ̀ bíi 5 ní ìpínlẹ̀ nílùú Ìbàdàn. Bẹ́ẹ̀ bá kà ẹ máa lọ sínú ìwé ìròyìn Punch kẹlọ kalabari ńbẹ. Ó dá nínú ìwé ìròyìn Daily Post tó jáde lójúmọ́ tòní Gani bóyá o tiẹ̀ ti fẹ́ ìdí rẹ̀ o ti fẹ́ gbọ́ látọjọ́ yìí o tó fi jẹ́ pé tíkẹ́ẹ̀tì mùsùlùmí kìrìsìtẹ́nì kò sí nǹkan tó kèmí nípa rẹ̀ tó o fẹ́ gbọ́ ọgbọ̀ ó wà nínú ìwé ìròyìn Daily Post láàárọ̀ tòní. Wọ́n ní ṣáájú ètò ìdìbò gbogbogbò lọ́dún 2023 àgbà ọ̀jẹ̀ afigègé bẹ ìwé lọ́wọ́ ẹ̀ ọ̀jẹ̀mí òǹkọ̀tànkọ̀wé ọ̀jọ̀gbọ́n Wọlé Ṣóyínká òun ló mọ̀ sọ ìdí tó fi jẹ́ pé òun kọ ìhà kò kàn mí sí tíkẹ́ẹ̀tì kan náà gẹ́gẹ́ bí ààrẹ igbákejì rẹ̀ abẹnugan lẹ́gbìmọ̀ aṣojúṣòfin ni kódà ààrẹ lẹ́gbìmọ̀ aṣòfin àgbà ó ní bó bá wọn kan wá láti inú ẹ̀sìn kan náà bó sì wọ́n kó jẹ́ pé abúlé kan náà ọ̀nà tiwa kódà ó ṣeéṣe kán jẹ́ ọmọ ìyá kan náà kò kàn wọ́n o. Wọ́n ní pé Ṣóyínká òun ló mọ̀ jẹ́ kí ó rí mọ̀ pé ní orílẹ̀-èdè tó jẹ́ pé àlàáfíà ń jọba tí ó sì sí wàhálà kankan ó ní tíkẹ́ẹ̀tì ẹlẹ́sìn kan náà kò sí wàhálà ń bẹ̀. Ó ní ṣùgbọ́n kì í ṣe irú ilẹ̀ Nàìjíríà òun yẹ ká ti máa sọ bẹ́ẹ̀. Ó ní nǹkan tó kàn òun ni pé adarí wo gangan ni ó káàtó tó tí yóò yọ àwọn ọmọ Nàìjíríà nínú ọ̀fìn ìyá àjìsí yìí. Wọ́n ní pé ẹni ọdún 68 náà 88 òun ló mọ̀ sọ̀rọ̀ lápò tó farahàn lórí ètò ẹ̀rọ amóhùnmáwòrán kan. Ó ní wípé ẹ wò ó gẹ́gẹ́ bí àgbà ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ohun tó kàn gbọ̀ngbọ̀ngbọ̀n ni pé bóun ni ààrẹ yóò ti rọrùn gbẹdẹmukẹ fún gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè yìí. Ó ní bó bá jẹ́ pé mùsùlùmí kìrìsìtẹ́nì ló lè ṣe ni ó ní kò sí nǹkan tó burú mọ́ ní kódà bó jẹ́ ọmọ ìyá kan náà. Ó ní wípé ṣùgbọ́n ilẹ̀ Nàìjíríà àti ètò láti máa lo tíkẹ́ẹ̀tì ẹlẹ́sìn kan náà yálà mùsùlùmí àbí kìrìsìtẹ́nì gẹ́gẹ́ bí ààrẹ. Inú ìwé Daily Post ẹlọ́mùkà falafala láàárọ̀ tòní. Bákan náà nínú ìwé ìròyìn Punch tó jáde lọ́yìí Abọ́lájí wọ́n ní eléyìí kó jẹ́ bí ọ̀rọ̀ ìtẹ́tísí fún gbogbo àwa tá a ná láti gbaṣẹ́ ọlọ́pàá látàrí ìpolongo kan tó jáde ní kòpẹ́kòpẹ́ yìí pé wọ́n ti fẹ́ gba àwọn ọlọ́pàá míì ṣiṣẹ́ fún ọdún 2022. Iléeṣẹ́ ọlọ́pàá ọ̀gá àgbà ọlọ́pàá lẹ̀ yìí wọ́n ti bẹ̀rẹ̀ sí ní gbégbóná fún àjọ tó mójútó ọ̀rọ̀ iléeṣẹ́ ọlọ́pàá pé àwọn èso òṣàlódò kí làbẹ́làbẹ́ mọ́ bó wà ní ó ṣe ajé ẹja àjọgbọ báyìí ní ọ̀rẹ́ kẹrin. Wọ́n ní ọ̀gá àgbà ọlọ́pàá orílẹ̀-èdè wa Nàìjíríà Usman Alkali Baba àti àjọ tó mójútó ọ̀rọ̀ iléeṣẹ́ ọlọ́pàá nílẹ̀ yìí Police Service Commission onímọ̀ ti bẹ̀rẹ̀ sí ní máa gbé gbóná fúnra wọn báyìí lórí ìfiléde kan tó ní ṣe pẹ̀lú ètò gbígba àwọn ọlọ́pàá ṣiṣẹ́ tí wọ́n filéde lẹ́nu lọ́lọ́ yìí. Wọ́n ní àjọ tó ń sọ̀rọ̀ àwọn ọlọ́pàá nílẹ̀ yìí Police Service Commission onímọ̀ ti ṣí ìtàkùn ayélujára wọn fún constable ṣiṣẹ́ fún ọdún 2022. Kódà wọ́n tún ṣe ìpolongo rẹ̀ lórí ìwé ìròyìn ojoojúmọ́ ilẹ̀ wa kan nílẹ̀ Nàìjíríà o. Àmọ́ ṣá nígbà tó ń fèsì ọ̀rọ̀ náà iléeṣẹ́ ọlọ́pàá ilẹ̀ yìí gba ti ọ̀dọ̀ ọ̀gá àgbà ọlọ́pàá orílẹ̀-èdè wa Nàìjíríà. Wọ́n ní pé ẹ̀wọ̀ ẹ̀yàn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ẹ̀kọ́ tí ọ̀gbìn ẹ̀dẹ́fìlà kò kàn mí sí àtẹ̀jáde ọ̀hún o kò wá láti ọ̀dọ̀ ọ́fíìsì ọ̀gá àgbà ọlọ́pàá orílẹ̀-èdè Nàìjíríà o. Inú àtẹ̀jáde kan lánàá látọwọ́ alukoro iléeṣẹ́ ọlọ́pàá ilẹ̀ yìí Olúmúyìwá Adéjọbí ló àtẹ̀jáde àti ìpolongo ọ̀hún ni kò ní ṣe pẹ̀lú iléeṣẹ́ ọlọ́pàá orílẹ̀-èdè Nàìjíríà tẹ́kọ̀ọ́sì lè wà ní ìbámu pẹ̀lú ètò gbígba àwọn ọlọ́pàá gángan ṣiṣẹ́ nílẹ̀ Nàìjíríà. Àtẹ̀jáde ọ̀hún kà báyìí pé yìí láti sọ fún àyàn aráàlú ìpè ẹ̀wọ̀ àwọn kò tí ì bẹ̀rẹ̀ mímọ́ iléeṣẹ́ ọlọ́pàá orílẹ̀-èdè Nàìjíríà kò tí ì bẹ̀rẹ̀ ètò gbígba àwọn ọlọ́pàá ìpẹ́rẹ̀ ṣiṣẹ́ fún ọdún 2022. Wọ́n ní pé níṣe òun ni àtẹ̀jáde kan wà ní ojú bébà ìwé ìròyìn Daily Sun newspaper eléyìí tí wọ́n fi jí síta ní ọjọ́bọ̀ tí ṣe ọjọ́ 11 oṣù kẹjọ ọdún yìí látọwọ́ àjọ Police Service Commission. Wọ́n ní ẹ̀wọ̀ irọ́ pátágbà ní nípa àwọn ògbà ṣiṣẹ́ o ẹ̀yin tẹ́ ẹ bá lọ ilẹ̀ ọlọ́gìn ẹ lọ fi orúkọ sílẹ̀ ẹ ọ̀yọ́ lẹ́wà ọ̀yọ́ òun gangan ni ò bẹ́ẹ̀ bá kà á ẹ máa lọ sínú ìwé ìròyìn Punch kẹlọ kalabale. Ó ní ajé ká lọ sókè lọ́nà rẹ̀ múṣẹ́ kan àbíbí méjì ta níbẹ̀ kó ta bá padà dé
a mọ̀ tẹ̀wájú lórí àwọn ìròyìn tó kù wájú wa ní àyín akínyín ẹ̀lẹ́mbẹ̀wọ̀n ẹ kú kalẹ̀. igi tó tógi ló ń ṣubá lóko kùmọ̀kùn ò gbọ́dọ̀ sún àkèrègbè erin ló ní gbó ẹ̀fọ́ ló lọ̀dàn ìkànnì tiwantiwa lórí ká polówó ọjà kájé wọ bá ajá tí yóò palẹ̀ ìlú ẹnu rẹ̀ yóò ṣẹ̀jẹ̀ olókèlè tí yóò dẹ̀sà kan àdójú àti inú rẹ̀ yóò wọmi àdó tí yóò mú mi agbè ẹnu rẹ̀ yóò fàyà katapila gbogbo rédíò lóníkẹ́ máa gbé kéde àti ìpolówó ọjà yín bọ̀ kẹ́ ẹ lè fi gbogbo ara ṣàlérí ti ṣẹ̀ṣẹ̀ fún. láti kéde tàbí polówó ọjà yín kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa nílé iṣẹ́ rédíò tiwantiwa 102.5 FM dáadáa kàwálẹ̀ sókòkòrò àjàṣẹ́ ètò nílùú Ìjàmbó nípínlẹ̀ Kwara tàbí kó o pe ojú òpó 0909-888-1025 tàbí 0909-777-1025 tàbí 0704-422-1025 tiwantiwa 102.5 FM ó ta wọn yọ. The first edition of the Nigeria Broadcasting Awards is here. Everything there, Participation and sponsorship information. Follow our social media handles at TNB Awards on Facebook, Twitter, and Instagram. Powered by Broadcasting Organizations of Nigeria. 18 seconds. bẹ́ẹ̀ ni o ègbè bí ẹyin wọ́n ṣọ̀wọ́n láàrin àwọn iléeṣẹ́ tó ń ta bàtà nílẹ̀ irú bàtà wo lẹ fẹ́ sétílẹ̀ yìí lẹ fẹ́ ní àbí tòkèrè Italian suits lóríṣiríṣi wọ́n tó ń ta bàtà gbogbo eré ìdárayá bàtà ìgbábọ́ọ̀lù tí ẹ̀yìn rẹ̀ lé kókó Adisco investment wà ní number 145 àdójúkọ Methodist Church ọlọ́fàwé nílùú Ọ̀fà àti ní ẹ̀gbẹ́ ìyẹ̀rú òkè primary school ládójúkọ ODS nílùú Ọ̀fà ẹ pè wọ́n sọ̀rọ̀ ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí 0805-591-1201 tàbí 0806-501-7011 Adisco investment limited ààyè tó dájú fún gbogbo bàtà tó jẹ́ ojúlówó. ẹ já mọ́ kí káàbọ̀ padà sí abala kejì láàárọ̀ yìí abala yìí lápè lábala èrò rẹ èrò mi tá a ti fi rówó hàn lórí àwọn kókó tá a ti mú kà lórí ìròyìn ọ̀yẹ̀là láàárọ̀ yìí ẹ má gbàgbé ìdálù oníṣèlú ànífẹ́ àkọlù ń tààràtà sẹ́nì kankan kókó kan fèèyàn kan ìṣẹ́jú kan fèèyàn kan ni ẹ má jà pẹ́ lórí ìkábàlẹ̀ fún àwọn míì náà ní àǹfààní ká sì má gbàgbé láti ta kété tí rédíò wa tó rétí ògbéjìyà nímọ̀ yín mú ká tó mọ̀ ṣúfì 0909-444-1025 ojú òpó ta lónà ẹ káàárọ̀ o. ẹ káàárọ̀ o. ó débẹ̀ o ó débẹ̀ a rí orí ẹ ṣeun gan sa ẹ káàárọ̀ àmì o. Ọ̀dà ẹ ṣe fún ìdásí mo tiẹ̀ jẹ́ pé kì í ṣe debate presidential debate ó ní wọ́n tún wọ́n fún láti wá fi jókòó yẹ wọn sí lásán láti jókòó yẹ wọn sí lásán ni. bí ẹ bá sì pẹ̀lú àwọn àlejò pàtàkì àánú rọrùn wọn lọ́rọ̀ àpilẹ̀kọ tí wọ́n fẹ́ sọ lórí àwọn ẹgbẹ́ àwọn amòfin bó ṣe jẹ́ ẹ jẹ́ ká mú pèmí hello ẹ káàárọ̀.
ẹ ṣeun àmì o. àmì ẹ ṣeun gan fún ìdásí láàárọ̀ ẹ jẹ́ àmọ́ pé mi tó àbẹ̀. hello ẹ káàárọ̀. ẹ káàárọ̀ sà. ọdẹ ẹ ṣeun gan sà. àmì ẹ ṣeun fún ìdásí yín láàárọ̀ yìí ẹ jẹ́ àmọ́ pé mi tí ó wà mẹ́. hello ẹ káàárọ̀. ẹ ṣeun jẹ́ ìró tuntun pé bí ìjọba bá lè gbé ìgbésẹ̀ ọ̀hún nǹkan tó rọrùn. ẹ káàárọ̀ o. hello ẹ káàárọ̀. hello ọ̀dà hello ẹ káàárọ̀. ẹ ṣeun. ẹ ṣeun fún ìdásí hello ẹ káàárọ̀ ẹ káàárọ̀. à ń gbọ́ yín sà. ẹ ṣeun fún ìdásí yín láàárọ̀ yìí ẹ jẹ́ wá wò pé mi tó à ń bẹ̀. hello ẹ káàárọ̀. ẹ káàárọ̀ àgbà. ojú èrò tí ọ̀nà láàárọ̀ yìí èrò ẹni á mọ̀ ṣọ̀tọ̀tọ̀ tó bá kọjú sẹ́nìkan èyí ló kọ sẹ́lòmíì bí ìlú gángan ká sì mọ́ tako èrò ẹlòmíì torí èrò mi ó ńlá pé abala yìí ó kálukú ló ní ẹ̀tọ́ láti fi èrò rẹ̀ ẹ má gbàgbé kì í ṣe ẹ̀tọ́ wa ní àǹfààní ó ńlá fún wa ká lo àǹfààní ọ̀hún dáadáa. ẹ káàárọ̀.
ẹ káàárọ̀ sà ẹ ṣeun à ń gbóyàn lẹ́gbẹ̀ẹ́. ọ̀dọ̀ ẹ ṣeun fún ìdásí láàárọ̀ yìí ẹ ṣeun fún ìdásí ẹ jáwọ́ bí ìpè kan péré sí ká tó máa lọ láàárọ̀ yìí ẹ̀lú ẹ káàárọ̀ o à ń gbọ́ yín o. ọ̀dọ̀ ẹ ṣeun gan fún ìdásí láàárọ̀ yìí ìjáwó pè mí láàárọ̀ yìí tó tún wà ń bẹ ìjáwó eléyìí. hello ẹ káàárọ̀ àmì o. ṣe fún ìdásí láàárọ̀ ẹ̀lọ́ ẹ káàárọ̀ ẹ kú ojúmọ́. àmì o. àmì o ẹ ṣeun gan fún ìdásí láàárọ̀ ẹja fílẹ̀ báyìí ká máa dágbére láàárọ̀. ó dáa ní láǹfààní àti gbé kẹ̀kẹ́ kan bí abáde àyìn oníyàṣẹ́ ọlọ́bẹ̀ẹ́ṣẹ́ ìtẹ́ ìfẹ́ jẹ́ náà ẹ̀kọ́ àìbínúbínú agbé wáṣẹ tánù ti lọ sóde ìdárò àlùkò wáṣẹ tán lọ sóde ìkósùn lékèlèké wáṣẹ tán lọ sóde ìfunfun nẹ́nẹ́ ọ̀la látúndọ́mọ gbà á láago 9 sáago 9 òwúrọ̀ a máa dágbére lórí ètò àrídágbére fáyélóko lóòótọ́ àgbà fún gbogbo ètò tí ń jáde nǹkan nìyí Alhaji Yẹmí ìbẹ̀rù tèmi ti ń tòótọ́ Abọ́lájí Abdulrahim lóko tèmi jẹ́ títí ọ̀la tájọmọ́ pàdé gẹ́gẹ́ bí iṣẹ́ àti àdúrà mi Ọlọ́run wò mọ́ yín. a máa dágbére lápá bí láàárọ̀ yìí ìpàdé tó di ọ̀la táàtù máa mú tuntun àfọyín láti inú àká ìròyìn ọ̀yẹ̀là tèmi ti ń tòótọ́ Ibrahim Ganiyu ló kọ̀ mí kíbla títí ọ̀la tá a máa pàdé lórí ètò yìí ni mo sọ fún yín pé àní tàfàlà ká tó fàlàlà eré bàbá. Gani kó tó di wòye ọ̀la gbẹgbẹ kó tó di wòye ọ̀la pọnpọnpọn kó tó di wòye ọ̀la ìyanu àṣẹlẹ̀. Tiwantiwa express ayé every day na Sunday they rise up so don't fall for you. Ọkàròyìn tó dáńgájíá ìrírí ayé tó mọ́ọ́dún wá ètò ìlera eré ìdárayá àṣà àti ṣe ilẹ̀ Yorùbá TNT ìṣàlẹ̀ ó ti lọ onílé àlejò ńlọ tiwa láṣà tiwa lédè èpò ló wà ìjágbó làwà ní Kwara State. Ìsílẹ̀ máyì kúrò níbẹ̀ 102.5 FM. Ìsílẹ̀ máyì kúrò níbẹ̀. Tiwa lẹ́tẹ̀ táwọn yọ kàràrà. Ìròyìn wa kò lẹ́lẹ́dẹ̀, a ò ní fi bákan bọ̀kan. Àṣà ìsìn ìgbé lárugẹ, eré ìdárayá. Ìfẹ́ wa ní pẹ̀lú olówó ọjà wa. Akérò wọn kọ́. Àbí tó ṣe díẹ̀. Ìròjú máa ń ṣe ní àsìkò ìpínlẹ̀. Kò sẹ́ni tó mọ̀ ọ́.
bí ọlọ́run bíbí ìròyìn tí kò sì ká gbé àṣà àti ẹ̀sìn lárugẹ polówó ọjà ó tàwùtù Tiwantiwa FM lónìí yẹn 102.5 Ìdábòláwà nípínlẹ̀ Kwara. 102.5 Abalẹ́nu 102.5 àwa ni bàbá 102.5 Abalẹ́nu 102.5 àwa ni bàbá. It's 9 o'clock. Tuesday, 23rd day of the month of August 2022. Nigerians, good morning to you. How are you doing this morning? I want to know how the day has been since I began the day. All right, today's Tuesday, the second working day of the week, and I'm sure that as the work has started since yesterday, how far has it gone? I'm praying that by the time we end Friday, we'll have the numerous courses to glorify God Almighty. All right, I welcome you on board onto this dial, TNT radio station 102.5 FM, and we are live on radio from Ajashepo Road in Ijagbo, Kwara State, Nigeria. Check the time there, it's past 9, exactly 9:02 from the studio here, and it's time, like always, to talk sport on the radio. You know, once it's 9 all through to 9:30, you get to listen to Sport Update live on your radio. Interesting and wonderful sport news as well as analysis right here on the program. All right, I welcome you on board on behalf of the executive producer of the program, Alhaji Yamizuba, and all members of the production crew and the sport unit of this radio station. I want you to sit back and have a great ride. I can assure you that it will be a great ride on the show this lovely Tuesday morning. Nelson Olawe is my name for those who do not know my name. Yes, I'm telling you, I'm Nelson. And for those who know already, I'm reminding you, call me the optimist as well, or Mr. Official, unofficially on the radio. All right, I will be beginning, but we'll start with highlights to what we have on the table to talk about this morning. Yes, we'll look into the aftermath of the game between Anthony Joshua and Alexander Usyk that was held in Saudi Arabia. That was a rematch between these two, and you know, there's no longer news that Anthony Joshua was defeated. Well, we all wished he won, but it was defeated by Alexander Usyk, and there are still some surrounding stories around that defeat for Anthony Joshua. We'll get you up to speed on that. And then we'll also talk about the Super Falcons, the Falconets rather, of Nigeria. They have been dropped or eliminated from the presently going on under 20 Women's World Cup in Costa Rica. Well, it's a sad development, but we cannot still but talk about it on the show. And then we'll look into the Super Eagles and the Super Falcons. They're having friendlies in the coming days. So we're getting to talk about that also on the show this morning. And then internationally, talking about club football, yes and yes and yes. Well, to some, it's not news, and to some, it is news. Yes, it's new and fresh. Manchester United defeated
Liverpool yesterday. The scoreline, we'll get into that during the course of the show. And there were matches played in other leagues, La Liga Santander, German Bundesliga, French League on. All right. And then in the world of transfer, you wouldn't want to miss out, as we'll have so much to look into as well on the program. All right. Welcome you, Brother Bakari. It's always a pleasure to have you on the show. Yeah, good morning, Nelson, and to all the sport lovers listening to us wherever you might be this morning. Good morning to you. I'm Bakari Abiodun, the sport pro. All right. Before we go on, let me talk about. I've been announcing this, and we have been talking about this for a while now, and I will also talk about it briefly on the show this morning. Pila Ayo Adepoju football competition is a football competition like no other, and we're expecting. Everyone is anticipating to know what it's going to be like, but forms are out already for anyone, any team in Onyu, Ifelodun, and of a local government that wants to participate. You want to be a part of this football competition. It's open and the form is free of charge. You don't have to pay a dime. You don't have to pay 100 naira or 50 naira or 1,000 naira or 50,000 naira. You don't have to pay anything. All you need to do is to get yourself out as a team, and then you come and register. Get your form right here on this dial. Well, in the premises of the station here, in particular, right here, you can get your forms for free as a team. Because you cannot play as an individual. Yes. Apparently, you have to play as a team. And if you're going to represent your team, you come as an individual to get your form. And it will be closing Friday this week. This is new. Friday this week, the forms will no longer be available. So if you want to register, do that very, very soon. I mean, between now and Friday, that you get yourself registered. And once again, teams from Onyu, Ifelodo, and Offa are only eligible to participate. This is the bulk of it. 1 million naira will be shared amongst the first three winners. So the first, second, and third positions, you'll be have to share the sum of 1 million naira. That's juicy. If you ask me, you can only get that if you register, if you get your forms, and they are for free. All right, that's Pila Ayo Adepoju football competition for teams in Oyun, Ifelodo, and of our local government areas in Kwara State. Okay, that's that about that. Let's move on to the business of the day, which is Sport Update Live on your radio. And of course, we've got to update ourselves in the world of sport. Let's start with non-football matters. We'll be right back in a jiffy. Anthony Joshua, he has acknowledged his defeat, and he says that he let himself down with his erratic behavior in the immediate aftermath of his defeat by Alexander Usyk in Saudi Arabia. Says he had acted out of pure passion and emotion. I watched it, and that was not good enough from someone of his caliber, someone that had won in time past. And you should know there is also the spirit of sportsmanship that should come to bear when you have someone like that. But he allowed himself, he allowed emotions to wrap him up, and then he exhibited some not so good. Were you able to see that? Okay, I was able to see that. And he has apologized. He has acknowledged his defeat and is congratulating Alexander Usyk. He says, while he wrote on Twitter that you are not, he said that then, saying that you are not strong. How did you beat me? How? I had character and determination. That was when he was addressing the crowd with a confused rant about his past and his own shortcomings as a boxer. But while he was talking, he says, I wish Usyk continued success in your quest for greatness. While he was talking to Usyk, you are a class act champion. Yesterday, I had to mentally take myself into a dark place to compete for the championship belt. Two fights, one with Usyk and one with my emotions, and both got the better of me. I'll be the first to admit I let myself down. I acted out of pure passion and emotion, and when not controlled, it ain't great. I love this sport so much, and I will be better from this point on. Respect. And those were the words of Anthony Joshua, already saying that, well, I accept Usyk, you won, congratulations, but I still believe that my emotions
and passion for what I do, pure passion, got the whole of me. And when these two, they are not controlled, they get out of hand. Thank God he's been able to acknowledge that, and we can move on from there. All right, now talking football matches because our time is fast spent already. Korea 2007 on the 17 World Cup winning goalkeeper Dele Ajiboye is set for a sensational return to Nigeria Professional Football League side 3SC 9 years after he last played for the Oliole Warriors. The French Super Eagles keeper joined 3SC from the Spanish club Pontevedra in 2011 and spent 2 years in Ibadan before signing for Nasarawa United in the year 2013. The 32-year-old had since played for Warri Wolves and Plateau United, with the latter, of course, Plateau United being his last employees before the expiration of his contract. While I was speaking, the Osogbo-born keeper said talks were ongoing with 3SC. Says all things being equal, I should start next season playing for 3SC in Oyo State. That is Nigeria Professional Football League side. Despite the Ulster, of course, the defeat of the Falconet from the ongoing Under-20 Women's World Cup in Costa Rica, the chairperson of Nigeria's Women's Football League, Aisha Falode, she has commended the players and the coaches for the team and for the job well done. The Falconet won all the 3 of their group games, beating France, South Korea, and Canada to top their group and book a place in the quarterfinals. Well, they were defeated. They suffered a 2-0 defeat to the Netherlands yesterday. Their first in the tournament, of course, to crash out of the competition. In spite of this elimination, Falode was full of praises for the team, and she says we are proud of them as they gave a good account of themselves, which was a huge, very huge plus for Nigeria. The Super Eagles of Nigeria, they will be taking on the Desert Foxes of Algeria in a friendly on the 27th of September. The encounter is built for the new stadium in Oran. The Algeria Football Association were forced to look for an alternative opponent after Ghana pulled out from an agreed friendly on the same day. While the Super Eagles of Nigeria will take on the Desert Foxes of Algeria right there on the 27th of September. Let's see how things will be and how this can get Nigerians and the team prepared for upcoming games. Vlatko Andonovsky, of course, he is the head coach of the U.S. women's national team. Still talking about friendlies. He has named the 23 players for the double-header friendlies between the Americans and the Super Falcons next month. So you have a friendly for Nigeria and Algeria in the Super Eagles of Nigeria team, and then we'll have Americans, United States of American women are facing the Super Falcons of Nigeria next month in a friendly. Well, the team has been fixed up, has been named for those that will be participating and facing Nigeria. I will have Alex Morgan is there, Megan Rapinoe, they're also there. The 2 biggest stars, they have been invited. Let's see how these teams will fare alongside our girls. Well, Rashidat Ajibade, Aziza Toshuala, and also others. Hopefully, the Zara Oparanoze is included this time around to see how well this team are at the moment. Well, they did not do so well when they went for the women's AFCON, no doubt. But let's see how this friendly will build them. USA is more like the best team in the world, or one of the best teams in the world when talk about women's football. So meeting that kind of a team is going to be a plus for the ladies, whether they win or they don't win. All right, let's go abroad. But before we go abroad, let's talk some more. Let's talk briefly, rather, the show. My analyst, you're welcome once again. But first and foremost, what do you make of the game? Because we didn't talk about it yesterday. Anthony Joshua and Alexander Usyk. You anticipated that possibly Anthony might just win it, but this time around he lost. And then his emotions, I was able to caution himself and say, well, I allowed myself used by my emotions. What do you make of it? When we are talking, I'm sorry.
You know, when we are talking about you preparing for a rematch, you need two things in plan. I'm going there to win. I don't want to lose because I've lost in the time past, and but now I want to make sure that I'm the champion. And you know, just like everybody was agitating that we are having in the plan that he should be able to be the one to win. So also he also have that ego that I will go there and win. But nevertheless, we are talking about sports. Nobody will judge until the final whistle. Then you realize who you are. But thank God he has realized his mistake, and I believe that it will be a great lesson to him to prepare very well next time when he has the opportunity. Deontay Wilder has been tipped to face him because his promoter, Anthony Joshua's promoter, Eddie Erd, says that, well, we're still looking out for, well, there's still going to be confirmation later date, but it's very possible you have Deontay Wilder and Anthony Joshua. You think he should just relax and not face anyone yet, or you believe let him still try his luck? This is what he's assigned to do for life. He doesn't have to relent now. So you need to continue, keep on trying to know who you are. So you know when you lose or you win, everybody will intend coming for you. You know, just like you said now, Tyson Fury has challenged him that he would like to meet him. So Dr. Whether is also giving him another opportunity to also understand himself better. So he has realized his mistake. Let him prepare very well now so that it will not be the same story against the Dr. Weather. All right. Now let's talk about football. Yes, we'll start with the men's football and the women's football. Let's just join it together. It's a friendly for the men and a friendly for the women. Algeria is a good team, a big team in Africa, no doubt. USA is a big team in the world, no doubt. Now, how does this help the teams, the men and the women, get ready or get prepared for upcoming events and upcoming competitions? It will be of a great thing because when you realize that your team has issue, you know, in the last African Women Cup that was held in Egypt, you know, the problem we had is that some of our star players, like Asisa Ozuala, they were absent for the game due to injury. It was only Rashidat, Ajibade Rashidat, and the likes that they went there and proved themselves. Now the team need to do with that. They need to do without the likes of Asisa Ozuala. So this friendly will allow the coach to also have a good selection and for the team to come back and unite themselves and play as a team. After the loss. After the loss, you know, they end up at the fourth position. Absolutely. So now they need to prepare because this battle ahead of them is still very hard. So your preparation determines who you are when you're talking about sport activities. And to the Super Eagle, I think it's the best one for them. You know, as a coach, you don't have to relent in your actions because you have been employed to make sure we have a good outing. Mm-hmm. So meeting meeting Algeria in friendly will also allow him to know who he is and other players who need to be dropped and other players that need to be introduced. You know, in a friendly, you can do sub the way you want. Absolutely. So just to test their ability on the pitch to know whether you still have a perfect team or you need to work hard in some areas. Or you need to introduce some more players. Yes. Okay, now let's talk about international football matters. Eric Ten Hag has secured his first win as a Manchester United manager as goals from Jadon Sancho and Marcus Rashford. The one that Rooney advised them should be dropped was Dr. Marcus was the one that eventually got them the second goal after Jadon got the first. Well, they beat Liverpool 2-1 at Old Trafford on Monday. United had started the weekend bottom of the Premier League, but they moved above Liverpool on a massive night for their new Dutch manager. Liverpool expected title challenges fading very fast, while club's men yet to win 3 games into the new season. United fans began the evening by marching on Old Trafford. They were protesting the decade of decline overseen by the club's owners, the Glazer family. A social media movement encouraging supporters to boycott the game in the wake of them. An embarrassing 4-0 defeat at Brentford last week failed to materialize, but even amid this jubilation of a first leg win over Liverpool since 2018, chants still went on, and the chants they sounded like, "We want Glazers out." Those were the words of fans right there at Old Trafford, persisting
throughout the 90 minutes. Ten Hag, however, responded to the concession of 4 goals inside 35 minutes at Brentford by dropping Cristiano Ronaldo and captain Harry Maguire among 4 changes. You think that was the best option for this game? Well, yesterday you never wanted them to drop Ronaldo and Dr. Marcos. Well, Dr. Marcos was included eventually, but Harry Maguire, there has been a lot of hashtags on Twitter everywhere that Harry Maguire out, and eventually he did not include the captain in this game and Cristiano Ronaldo. You think that contributed a lot more to their success yesterday? Anyway, it was a great victory for Eritrea for the first time after joining the EPL. But you know, the reason why I'm excited this morning is that because yesterday I was in favor of Liverpool. Sure, but it was another thing entirely because yesterday what Rooney said actually worked for Eritrea because the introduction of Varane and Martinez worked for them. Okay. And that makes us to realize that Harry Maguire has 40 as a defender, and 2, I think I'm saying from my own point of view, I think the captain band has a lot of distraction for all these players. Because yesterday, the same way Harry Maguire used to behave with the captain band, so also Fernandes also came on board, was just doing rubbish on the pitch. As a captain, you need to be well coordinated. Try to present yourself as a leader who will be able to control others. But yesterday, it was another thing entirely. And you know, the greatest disappointment yesterday was Jurgen Klopp was wrong with the selection yesterday because you know, we are not playing championship. This is EPL. We all know EPL is that you need agility, ability, and capacity to work as a team. So in a situation whereby you want to play James Miller and Jordan Anderson, both of them they are old. They don't have much ability to make a run and to also contend against others. It was Elliott alone in that midfield, and the midfield collapsed. So you have a Carvalho and Fabinho on the bench, and you were still there watching. So I'm glad that sometimes the coach they commit an error in which it will lead to a kind of loss that they will never forget in their life. So he lost the record yesterday because having played with 5 coaches in charge of Manchester United and have a good record. But yesterday it was another thing entirely. You think Liverpool can get back, and you think this is the beginning of wins for United? It's a two-way question. Let me get it wrong and please get it correctly. For Man United, you think this is the beginning of wins? They'll be meeting Southampton in their next game on Saturday. You think they can get over that with this beginning? Because they played at home, it could be an advantage anyway. And then for Liverpool, how can they get it right? For Liverpool, they can only get it right if the coach will allow the likes of Fabio and Carvalho to start from the starting 11. Because yesterday, and the problem they have is that Luis Diaz, the load they believe it will be the vacuum that Mane left. Nobody has been able to feed that vacuum. Salah was only asking that question. Salah was only proved himself yesterday as a professional football. There's nothing to write home about up front. Both Firmino, Luis Diaz, and Salah, they are not part of the game. But Man U can only maintain their winning ways if only Maguire remain on bench. And 2, I think the pair of McTominay and Eriksen yesterday did work for them. But Fernandes need to be cautioned. All right, I like that two-way answer to the question. Now let's go now with other fixtures of matches played yesterday. La Liga Santander had 2 games this time around. Elche and Almeria, it was a 1-1 draw. Girona and Getafe 3-1. That was the scoreline. A win there for Girona, defeating Getafe. Roma and Cremonese, it was a 1-0 win for Roma there. Jose Mourinho and his boys defeating Cremonese, newly promoted team into the Serie A. All right, Sampdoria and Juve, it was a goalless draw between these two as Sampdoria played at home, Juve played away. That was how it ended yesterday in the major leagues in Europe. Let me go for the score before we go on the show. Good morning. What's your name? Where are you calling from? Coach Popola, how are you this morning? The blood is always red. Surely. I know.
Okay. Okay. Mm-hmm. Before Yes, sir. As a teacher. All right. We are coming up. Okay. Thank you, All Coach right, thank you, Kukola, Coach, for your comment. Well, we really appreciate we'll come you back always. to his accusation. He said you did not say so well yesterday. Anyway, Eric Ten Agia said that Harry Maguire and Cristiano Ronaldo, they still have a big part to play in his team. That you guys shouldn't get it twisted. You have to drop them off the game yesterday, but he says that was a brave decision for him. And he also says that whatever speculations that is going around, I did what I could do just to ensure that we get the needed result. Thomas Tuchel, he was charged yesterday by the Football Association FA with improper conduct for his comments about referee Anthony Taylor after Chelsea's Premier League draw with Tottenham Hotspur. He was fined. He was fined. He had already been fined with that issue he had with Ante while at the end of that game. And then his improper conduct, or the words he says to Anthony Taylor, was also fined as well. Wolves are considering letting Arsenal target Pedro Neto leave the club before the transfer window closes, but have set a hefty asking price. The Gunners have been linked with a late swap for the Portuguese winger, with Jorge Mendes holding talks with both clubs to see if a deal is possible. Arsenal manager himself, Mikel Arteta, has been keen to bring in a new winger throughout the summer, and Arsenal briefly pursued Raphinha until it became apparent he only wanted to join Barcelona. Liverpool legend Steve Nicol, he has insisted that the team is not missing Sadio Mane despite their 2-1 defeat to Manchester United. Says everything is right and there is no problem, no cause for alarm. You guys stop crying over spilled milk. Well, enough is enough. Bye-bye to Sadio Mane. And we're not missing Sadio Mane. That is his words. Barcelona forward Memphis Depay, he will be ending his Barca misery this week by having his contract terminated so he can join Juventus. All right here on Repo, defender Andy Robertson, he has given reasons for the argument between Virgil van Dijk and James Miller during their 2-1 loss to Manchester United on Monday. He says, of course, we're frustrated. Whatever you saw there was just frustrations. Barcelona striker Pierre-Emerick Aubameyang, he has made a U-turn on Chelsea this summer. Last month, it was reported that this Gabon international did not want to leave Barcelona for Chelsea and was intent on staying at Camp Nou. Barca needed to, or they need to register a new 55 million euros, which is an equivalent of 46.4 million pounds summer signing. Jules Koundé, which they cannot do now due to their current financial difficulties. With Barca offload Frenkie de Jong, but it now appears Aubameyang is closer to an exit despite only joining in February. Casemiro was introduced for Man United as a Manchester United player before the club's home game with rivals Liverpool on Monday, of course, yesterday, and he will be paid up to 70 million pounds. Midfielder, yes, and signed a 4-year deal at Old Trafford. Well, he says he's joining the biggest team in the world, according to him, in quote, after beating an emotional farewell to Real Madrid. All right, yes, he will be taking on number 18 jersey of United. Well,
We have to go now. But before then, let me get it on to you that Chelsea, they are confident they can seal a deal for the 21-year-old Everton attacker Anthony Gordon this week, with talks already over the transfer of the England under-21 international ongoing. All right, we've got to go now. Well, it's time. But we would also let you know that Newcastle, they are ready to make a bid for more than £30 million to sign Borussia Mönchengladbach French midfielder Coandio Kone. The guy is just 21 years of age. We got to go now. We'll come back tomorrow by the grace of God Almighty. My colleague, Olaitanja, is standing by to bring you up to date in the world of sport in Yoruba. Yes, my analyst. Red Devil, thanks for reminding me that football is not a mathematics. More winnings to your ways if you keep on doing good. That's the condition. Say there. goodbye. That's the condition there. We'll come back tomorrow, like I said earlier. I'm Nelson Olaoye. Do have yourself a great time. And all you do, like I would say, keep talking sport and keep doing sport. Bye. Ìgbẹ̀yìn sórí atẹ́gùn.